kàyéfì pọ̀ ní lápátábà ṣùgbọ́n èyí tó mọmú láyà mi ni wípé ọ̀lẹ afàjò ni àwọn ọkùnrin lápátábà. Every minute and cup of video. Àwọn obìnrin lápátábà ni wọ́n ń ṣe iṣẹ́ akọ. Obìnrin ni máàlé tí ń ṣe olówó orí ọkọ. Ní ìwọ tí mo fẹ́ ní sùúrọ́kà ó tún wá ń ṣèyàn bí ọkà ó ṣẹnu róbó tó bí ọkà mo wá ká àwọn ibi tó ti ń jẹ̀ka ìwọ ń jẹ̀ka obìnrin mi ò tún làkà. Máàlé mi má bínú olówó orí mi jọ̀ọ́ iṣẹ́ èṣù ni. èṣù náà ni ó pa ọ́ n ò ṣe ní bínú wí fún mi wọn ò ṣe ní bínú jọ sọ fún mi ò ṣe ní bínú wo tiẹ̀ ti dà ó tó gẹ́ ní tèmi o èmi ti kọ́ ọ lọ́kọ. má ṣe bẹ́ẹ̀. n ò fẹ́ ọmọ. má ṣe bẹ́ẹ̀. ó padà lọ sílé ìyá rẹ̀ ó lọ dalé mo sún. kí ni. má jẹ́ káwọn ọ̀rẹ́ mi yẹ̀yẹ́ mi. kí ni. kí kan sọ pé àyàwó ẹ̀ ti lé jáde. ó ń pẹ́ òun bá yẹ̀yẹ́ ọkọ̀ sí dọ́kàn mi ó ń pẹ́ kó tó yẹ̀yẹ́ tó bá délé ìyá rẹ̀ tí ìyá bá pọ̀ lórí òun mọ̀ pé kò tí mo sọ ọ̀rọ̀ tó dáa ni tó ti gbọ́ oníṣìnà ọkùnrin jàtijàti fi mí lẹ̀. Ní lápátábà obìnrin ló ń jagun obìnrin ló ń ṣọdẹ obìnrin lọ́ba obìnrin nìjòyè àwọn ọkùnrin tó wà ń bẹ̀ useless bí àlòkù omi ìṣanwọ́. ìlú lápátábà yìí ni iṣẹ́ kàn fún mi láti lọ ṣùgbọ́n lọ́tẹ̀ yìí mi ò ní dá lọ. ní báyìí tí ẹ̀yin náà ti kàwé dé ipò olùkọ́ gbogbo wa jọ ń lọ ni. Fẹ́ ọmọ yìí ayọ̀ bá rẹ̀ fún mi lórí mo lè fẹ́ mi. Bá ti máa gbọ́. Báwo ló ṣe fẹ́ mọ̀ yìí tó máa ṣe dáadáa pẹ̀lú ẹ̀? Ẹ tún wá mọ bàbá ń bá rí ẹ wọ́n lè ṣe ní surprise kan fún mi again lẹ́yìn eléyìí. Wà á ti máa gbọ́. I can't wait to see. ṣé mi tún fẹ́ pé mi ò fẹ́ rí bàbá yìí mọ́ o tún wá invite wá sílé mi for what. Lè jẹ́ ká ṣọ̀rẹ́ ẹ̀ ẹ̀dẹ̀ níbi nípa wá jà ni. Ṣé o máa dúró wàhálà tí bọ̀bọ̀ yìí ṣe lórí ọ̀rọ̀ ẹ̀ ṣá? Ó máa dúpẹ́ pé o ti ẹ̀rọ́kùnrin kẹnu sí ẹ ẹlòmíì wà báyìí tí o ti ẹ̀rẹ́ nìkan kan sọ pé kí ló ń tà. Àbọ̀pọ̀lọ̀ ọ̀rẹ́ yín lọ ni ọ̀rẹ́ yín ọ̀mọ̀ pàbùkù lè tà tẹ́ni ọ̀pọ̀ ní òyìn òní kọ fújì bẹ́ẹ̀ bá ń ṣe irú iṣẹ́ tí ò bá ní làákàyè kò lè ní ski bẹ́ẹ̀ bá sì ń ṣe fọ́gá tí ò bá ti ní ski tí ẹ ti yẹ nu. ṣé o ti rí ọ̀rẹ́ mi tábà ní káàdì ojú kẹ́ni búburú fi kọjá tẹ́ni rẹ̀ máa fi tẹ̀lé àní mọ̀. Kò gbọ́wọ́ sókè ní obìnrin rí. Ó tún kí àmọ́lẹ̀ ó tún lù ẹ́ pẹ̀lú ipò tó wà yìí. Òun fẹ́ jọmọ ẹ̀kọ́ àbámbẹ̀ náà. Ṣé bá dẹ̀ jọ ọmọ ọlọ́mọ á dẹ̀ fílẹ̀ á dẹ̀ jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Kàṣà. Má rú ògùn ẹrù bóyìnbó aláàfin tún bá rù ọrùn ọwọ́. Love is sweet. Yes o. Lẹ́nu tiẹ̀. Àtiwọ́ àtọyún inú ẹ̀ màá bọ̀ yín tí mímì kò ní mímì tí ò ná mi ní kankan. I'm a very aggressive person pé wà gbogbo frustration ìlú ara mi ló wà. Má fi nọ́mbà hàn mi. Mo fi Ọlọ́run bẹ̀ ìwọ̀nba owó tó wà lọ́ mi má jẹ́ ń dà sígbó kò jẹ́ kórè ẹ̀ pé o. Mélòó wo ni ilé táwọn tó ọ̀rọ̀ fẹ́ kọ́ sí? Mi ò mọ kó jẹ́ kọ́kọ́ mi ní mo tó fẹ́ kọ́ mi. Wà lọ wẹ̀ lé. Mo ní kó wà lọ wẹ̀ ìwé kò lè dàbí ti pù mo fẹ́ wẹ̀ nu pù. Ṣé rí tẹ́ ẹ̀ bá jẹ́wọ́ nǹkan tá a mú mi rí. Ẹ̀wọ̀n ti jáwọ́ yìí. Ọ̀rọ̀ fámìlì ni. Ọ̀rọ̀ fámìlì kan. Wèrè yẹn ni. Ọ̀daràn ni. Wọ́n jẹ́ ya kọ́mọ lọ sórí rẹ ti dàbí sọ́ọ̀bù ni wá yíyá rẹ
Fisi. Sueño. Ṣé bí ẹ ṣe ń bẹ epo olùwọ́ náà ń bù? Dákun bú kéré dáadáa ní járe. Nítorí burúkú. Ìdá péré náà olórí burúkú dìde. Ọ̀yá. Ó dáa fún ọ. Nítorí ti kú. Ẹ̀jẹ̀ tó jó yín lọ́rùn. Ó má dáa fún yín láì. Ó ṣòro tó ń tẹ̀yìn. Àdá fún ọ láì. Ọ̀yá máa jó. ẹ jò lọ́dọ̀ rùn ọmọ ìdá fún láì tẹ̀kẹ̀dẹ̀ àwọn wèrè. Ẹ kú iṣẹ́ o. Jẹ́kẹ́jẹ́kẹ́ mú àbámú gbogbo iṣan ara rẹ kó díẹ̀ mọ́bi tó wà yẹn. Ẹ má jòjó sí mi ẹ̀yin ìyá mi ọ̀là kí àfàkẹ́ alágbogbo rẹ̀. Ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé ara rẹ̀ ní sí nà. Iná ò mójú ẹni ó dáa o. Iná ò mo pè ọ́. Ó yá bá ń ṣe wọ́n bọ́ṣẹ́ ṣe ṣojú. Bí n bá pé wo mẹ́ni ó kìbọn rẹ irọ́ mi pa ọ́. Àmọ́ mo fẹ́ kó o fẹnu ara rẹ ṣàlàyé kó o jẹ́wọ́ ẹni tó rán ọ ṣẹ́ wípé kó o wá sọ èmi àtọmọ mi sí òun. Ìyá wa ẹ dẹ́kun ọkọ̀ tún sára mi lẹ́nu sára mi ti dèmí ìyá wa ẹ dẹ́kun ẹjọ́. Sọ̀rọ̀ ìyá wa kábíyèsí àti lórí ni wọ́n lé àjẹ níyìn wọ́n lé ẹ̀dáyé wa lọ́nà ẹ̀jẹ̀ káláyè sí bó ṣe wà lóòlù wọ̀ ìyá ẹ dẹ́kun ẹtú mi nílẹ̀ wọ́n ní ká wàá sùn yín mọ́lẹ̀. Ìyá mi ẹ dákun ẹ gbà mí láàyè ẹ jẹ́ kí n fi ọ̀bẹ bọ́ gbogbo awọ ara rẹ̀ láàyè. Kò ń fàyà pẹ́rẹ́pẹ́rẹ́. Ẹ ní sùúrù ẹ má jẹ́ àṣebà o. Ẹ jẹ́ amójú ajé kò ní sọ. Ọ̀rí àìmọ̀ṣẹ́ kọ ọmọ orogún ń ló mu torí bomi gbóná o. Àìmọ̀ṣẹ́ kọ rẹ ló mú ọ torí bọ náà báyìí. Bó o ṣe já mi sí hòhò tọmọtọmọ yìí bẹ́ẹ̀ ni wọ́n ṣe fi ọ́ ṣẹ̀ sí lọ́dọ̀ ọ̀gá rẹ̀. Ó yá ẹgbẹ́ délẹ̀ ẹ mú ìṣó. Ó ṣẹ̀sì ni ó ṣe ṣẹ̀sì lọ́dọ̀ ọ̀gá rẹ̀ ni. Ṣó lè jó òótọ́ ṣá? Ó bá ṣe sùúrù yóò jẹ́rọ o yóò jó òótọ́ o ẹ ṣe bá a lálá mẹ́. Ẹ wá lámì wá fẹ́ẹ̀ dé ẹ ò ṣe sùúrù. Àwọn ló dé yìí. Òótọ́ ni o. Bẹ́ẹ̀ bá rí bí ilé náà ṣe ń jó tí náà ń kẹ̀. Alakija ti jóná mọ́lé. Alakija kẹ̀. Níṣẹ́ ẹjọ́ àyá l'Alakija ló ń bẹ́ débẹ̀ báwọn. Ẹ wo àwa dúpẹ́. Ọwọ́ ti tẹ Dágódò. Ó dà báwọn. Inú mi sì dùn bẹ́ẹ̀ o. Ó dà báwọn. Bẹ́ẹ̀ni. Ó dà níbo wá ní Dágódò wà báyìí. Fúnra ara Alakija ló gbé Dágódò báyìí àtàwọn ọmọ rẹ̀ ó dà fẹ́. Ó yá ẹ jẹ́ ká máa lọ sáàfin. Ṣùgbọ́n wàhálà wà o. Wàhálà wà. Dúpẹ́ àyà gbogbo ẹ̀ lójúmọ́. Gbogbo ẹ̀ lójúmọ́. Ṣé adùn mi gbogbo ẹ̀ lójúmọ́ nípò. Níbi tọ́rọ̀ dé àwa ń ṣe sí i. Wọ́n wúlò fún ìlú. Wọ́n wúlò àfi ká wá nǹkan ṣe sí i. Wọ́n wá nǹkan ṣe sí i náà. Ó yá ẹ jẹ́ ká máa lọ sáàfin. Alakija ẹ̀ṣẹ̀ wo lọmọ ìbáṣẹ̀ tẹ́ ẹ wá lù nílùú bàrà àti ìwà àtàwọn ọmọ rẹ̀ kí ni ìbáṣẹ̀ bẹ́ẹ̀ bá pé yóò yà lẹ́kùn tó lọ́ọ́ ya nírò ńkọ́ bó bá kú mọ́ yín lọ́wọ́ ẹjọ́ òun lè fẹ́ rò faraàlú. Alakija ohun tí ọ̀dà. Kábíyèsí. Mò ń jayé. Ẹ jẹ́ ká lára ò dára níwọ̀n bá gbà tí ò bá ti dáràn. Oníṣẹ́ yín jẹ́ o. Oníṣẹ́ wo? Ta ló níṣẹ́ bú? Àbí? Ta ni wọ́n ránṣẹ́? Ta ni wọ́n jíṣẹ́ ọ̀rọ̀ fún? Kò yé mi. Abẹ́ máa wò níwájú kábíyèsí náà ló ti ń dúró ló ń sọ̀rọ̀ báyìí ló ń ṣe báyìí. Kábíyèsí ẹ pẹ́ láṣẹ kọ́ ló ti gbogbo wọn mọ́nú túbú jàre. Olórí ibú wọ òsínwó ènìyàn látẹnu mẹ́ta.
kábíyèsí ni o kábíyèsí ni mo náà wá gbóṣẹ́ burúkú tá à ń ṣe kábíyèsí ni àwọn. Kí máa ń parọ́ wọn yín lójú yín. Yóò kúrọ̀. Ẹ̀yin ò mọ̀ pé àwọn ará bí ti ṣe ń jàǹbá wọ́n ti lù ú nílùú bàrà àlùkì ni wọ́n ṣe ẹ̀jẹ̀ ti ta sí i lọ́pọlọ bó ti wà ó tẹ́jẹ̀ bá sì ti ta síyàn lọ́pọlọ ìwíkúwí ló kù tó lúdọ̀ wọ́n mọ wí. Kábíyèsí o tó bá bá tẹ̀ sọ nílùú tó bá jẹ́ irọ́ ìyí èmi ti fojú mi gan ni òun gángan lọ̀gá àwọn ọlọ́ṣà ṣe é rí kábíyèsí. Èmi fẹ́ kẹ́ mọ̀ wípé ọjọ́ gbogbo tó lè ọjọ́ kan ní tó lóhùn irọ́ bá sì jẹrọ lógún ọdún ó di dandan kọ́gbọ̀n ó jẹbọ̀ ọgbọ̀n òun ló jẹ dé. Bẹ́ẹ̀ni kábíyèsí aláyélúwà mo fẹ́ kó mọ̀ wípé àṣemọ rẹ rè. Èmi bẹ́ẹ̀ mo wí. kóró gbá lẹ́nu rẹ. ó jẹnu rẹ lọ. tá ń gúnyán fún ọ tó pé tọbẹ̀ òṣòro wò mí wò bí gúnyán bá ń gúnyán nú odó tí roka ń roka nínú àwo lẹ́mọ dátẹ̀mí sí o Alakija kìtì ẹ̀ ni mò ń bá gbà bí ẹni bá gbọ́ ọtí ẹ̀yin ẹ̀ṣọ́ ẹ̀rẹ́ lè tí ẹ̀jẹ̀ ta sí lọ́pọlọ yìí tí wọ́n ti sọ pé jàgùdà ni ògbójú ọlọ́ṣà yìí ẹ lọ bẹ́ẹ̀ni rẹ̀ sókun ara wọn ni ẹgbẹ́. Kò burú Iléyá ẹja relé. Olórí ọba Adékúnjú ìyá mi tó ní ẹ̀fọ́ ìyá ẹ̀mọ́ rárá bẹ́ẹ̀ ní ilé àṣẹ ìní olórí ọba Adékúnjú tí ọba kò ní ìlú. Ìyá mi ní ẹ̀fọ́ ìjẹta kọ̀ọ̀kan òkèlè múrù sí ọ̀lẹ́ yóò ní wọ̀nyẹ̀rẹ̀ gbogbo títù lórí ìlú oníjọba ìdákúnlẹ́lẹ́. Ọmọ ìyá ọ̀la ọmọdé ti jáde ọmọdé ti jáde gbọ́dọ̀ ọmọ ìjà ọ̀la pẹ̀lú olú àjọ ẹ wá ẹja ò gbọ́dọ̀ fojú kiri rẹ ṣé ẹgbẹ́ ẹ̀rí ni bí mo ṣe ń kọjá ni kò wá ti ẹ̀jọ́ kíkí rárá. Ẹ dákun ìbá máa dá kí ẹ tọ́ka sí ẹni tẹ́ ń bá wí ní pàtó nítorí pé ó dá mi lójú pé kì í ṣèmi àbẹ́ ẹ̀gbọ́n mi lè ń bá wí. Ó sì wá ń sọ̀rọ̀ bọ́ọ̀n wá sí máa bá mi wí nítorí wọn ò burú tí nǹkan ò ṣe wọn dédé ayé ó dẹ̀dẹ̀ wọn wọn yé bá wá wí ọmọ ẹni ń bá wí bá mi wí bíi ti bó. Kódà tí ẹ̀yin ò bá kí mi èmi forí adé kì í adé ẹ̀ ńlẹ́ o èmi ò bá tìjà wá kẹwàá gbọ́ ní gbogbo ìgbà tó bá ti wù yín láti bá mi ṣọ̀rẹ́ ẹ̀yin ṣáà máa bọ̀ láàfin kódà orí adé fúnra ara wọn kábíyèsí wọn ṣetán àti gbà yín lálejò pẹ̀lú èmi gbogbo ohun tẹ́ bá fẹ́ jẹ tẹ́ bá fẹ́ mu ẹ dáadáa mi ọ̀rẹ́ láwọn máa ṣe àwọn níjà láéláé ire o. Béèyàn bá tìjà wá èmi gan wà ń bí kò sí ní tó fi ń ṣèyàn. Ó lé omi ọsàn ni mo nífẹ̀ẹ́ sí ọjọ́ tá a bá fẹ́ wá kí yín o. Bẹ́ẹ̀ máa rí kinní ọ̀hún. Àmọ́ súnmọ́ mi ṣé bójú mi ò bá tiẹ̀ sọnà fún mi bójú mi bá sùn tí ń dúdú ní òrùn ṣé etí mi náà ń hó ni n rò pé tí mi dì. Gbé mi débẹ̀. Ìyàwó ọba kọ́nu olórí. Òun náà ni. Kí wá ló dé tí ń bẹ̀yìn èrè kó bẹ̀ mú un. Kékeré ni atákéré kò ṣeé fi bójú ọmọ ẹni tá a jẹ́ ni ọmọ ìpa ọmọ yẹ kìtà yóò dúró síwájú òun ó bá ṣe jù máa ní kó parẹ́ máa fẹ́fẹ́ ogun wà agbára wà wò ó ṣe wọ́nrán kó ṣe játijàti wò á dòkúta. Ẹ̀gbọ́n mi sẹ́rí mo nífẹ̀ẹ́ sí bẹ́ẹ̀ ṣe fi hàn òun èmi mọ̀ wípé kò yé ni bẹ́ẹ̀ sì ṣe ṣàlàyé fún yẹn ó dá báwọn ẹ ṣeun ẹ̀gbọ́n mi. ó bá tún ṣe jù yẹn lọ á tẹ̀ ni. Inú bínú mo ti gbàgbé pé lóògùn ní agbára wá oògùn ń bẹ a jẹ́ pé mi náà ti lóògùn nù. tíwáì ògùn pọ̀. Èmi bí lẹ́dọ̀ ògùn mi hó. Ìjọ tó bá kú ọ̀rùn mi yóò kú. Alájọ tí wọ́n fi ilẹ̀ kí n kú.
ìyá mi ẹ káàárọ̀. ẹ káàárọ̀. ẹ kó bí wọn. ají dáadáa. ají dáadáa. ìyá mi èmi àti àbúrò mi a fi dé inú ìlú pa àrùn pẹ́ẹ́dé. ẹ wá ń bí. Àdìsá ilẹ̀ mọ́tà ìmọ̀ ẹ̀pẹ́ ń ròde bí kúkúrú ò bá tiẹ̀ gbọ́ èwo ló mú wọ gígùn. ẹ bá ń lẹ́nu iṣẹ́ ẹ̀pẹ́ bá ń tún léṣe ẹ̀ẹ́dín ń léèrè pé kí ni wọ́n jẹ láàárọ̀ yìí kò sómi inú ilé lé ìta mu ká mọ̀ ìpè ìta fi wẹ̀ ẹ lè gbé kété kẹ ẹ rodò kẹ ẹ lọ rè pọn mi ẹ wá pẹ̀ ń rodò ẹ dákun ṣé àwọn aráàlú yìí náà ni wọ́n tún mọ̀ bá ń ṣe gbogbo ilé ńgbà mo nírú yín gọ̀lọ̀tọ̀. ẹ wo ìyá mi èmi ò nífẹ̀ẹ́ sí gbogbo àwọn wàtẹ́ máa ń wù láì ṣe ọmọ àgbésọ́rùn roko ẹ wá ní ọjọ́ orí mi yìí bí mo ṣe tó yìí bàbá ní kàkà ní 2, 3, 4 mo ti tó ọmọ 30 ọdún o bẹ́ẹ̀ sì ni àbúrò mi náà ṣọmọ kékeré bẹ́ẹ̀ bá mú ẹ̀pẹ́ fẹ́ ṣe nǹkan kan ẹ̀yin náà bó ti bẹ̀ kẹ́ fọwọ́ bá díẹ̀ kẹ́ ṣe ẹ dẹ̀ máa ní ká ṣe síbí ká ṣe sọ̀hún ká ṣe síbí ká ṣe sọ̀hún ká bá yín bomi ká bá yín dáná ká bá yín mú tọ̀hún ká bá yín mú kiri ní ọjọ́ orí mi ẹ wo ìyá mi ayé ò yọ báyìí bóyá tí n bá débi tí mo fẹ́ dé báyìí ẹ̀ bá wá yọ tí n bá dé màá bá yín ṣe báyìí ò dẹ̀ yọ kò jẹ́ bó ṣe jẹ́. Àdìsá lẹ́nu rẹ sí mi. Kí ni mo tí ì sọ kí ni mo tí ì sọ ṣé ohun tí mo sọ pọ̀ jù ni ohun tí mo sọ pọ̀ jù o ìyá Àdìsá ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín ọmọ ni mí mi ò kì í ṣe ẹrú ọmọ ni mí o ìyàtọ̀ dẹ̀ wà ń bẹ̀. ẹ̀gbọ́n mi Àdìsá ṣé ẹ sì ń bínú sí ìyá wa ni èmi rò pé ó yẹ kẹ́ ẹ ti yọ́nú sí wọn ni. bínú bíi ti bó o èmi ò bínú mi ò nínú kan tí mo fẹ́ bí ṣùgbọ́n ìka tó bá tọ́ sí mú òun ni a fi ń romú o àbúrò mi dákun ṣé gbogbo bí ìyá wa ṣe ń ṣe èso wa dáa ni ìyá wa sọ wá di èèyàn yẹpẹrẹ èèyàn tí ò níyì tí ò nẹ́yẹ ṣó wà wá ló jẹ́ ká máa gbé nínú igbó ká máa sùn táwọn ẹranko àwa tó yẹ ká máa gbé nínú ìlú ká máa ṣe ohun tó bá wù wá ká máa jẹun tó bá wù wá ká máa rìn síbi tó bá wù wá ohun tá a bá rí ni a máa ń jẹ kò ń ṣe ohun tó wù wá nínú ọkàn wa jẹ́ wá bí ẹ́ kí ni àǹfààní agbára tá a ní gangan tí àrífín dábìrà tó ń wá tí àrífín pátú tó ń wá. ẹ̀gbọ́n mi mò ń gbọ́ ẹ̀gbọ́n mi mò ń gbọ́. ṣé ẹ rí èmi mọ̀ wípé gbogbo ohun tẹ́ ẹ̀ ń wí látàárọ̀ ní ń dùn yín í sì ń dùn yín dọ́kàn ni àmọ́ èmi ó gbà yín nímọ̀ràn kẹ́ ẹ fi sùúrù tọ̀ nítorí bẹ́ẹ̀ bá wo dédùn ìfọ̀ ẹ mọ̀ ọ̀rá déégùn ẹ sì mọ̀ pé ní tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ ìyá wa ni. wo o má gègé sẹ́yìn ṣé o ń gbọ́ mi bí n bá ní sùúrù bí ẹyẹ àdàbà bí ìtagọ̀kọ́ bí ẹkùn bá sì ń dún ramúramù mọ́ mi tí n bá dákẹ́ mi ì fẹ́ jẹ́ káwọ́ tú ni o. ẹ̀gbọ́n mi Àdìsá gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ́ ẹ jẹ́ kí wàá lè rò pé a lè ṣe sí ti ń bẹ ńlẹ̀ yìí. àbúrò mi àbúrò mi àbúrò mi. ẹ̀gbọ́n mi mò ń jẹ́ yín. wò ó ṣé o máa gbọ́ tèmi ẹni bá mọyì wúrà òun ni à ń tà fún un
pàápàá jùlọ òun ni à ń gbélé lọ́wọ́ fìyàn dá mi. so dá yín lójú ẹ̀gbọ́n mi. mo ní òfìyàn dá mi. ìyá máa jẹ wé ìgbà yóò ní máa dán. ẹ̀gbọ́n mi. mo tó lè sọ àmọ́ ẹjẹ́ àjẹta ní jẹ́ kí á kámọ́ orílé kọ́rọ̀ wa má dàbí ẹni jẹun gbàgbé ilé ìdúpọ̀ ìjọ ìdúpọ̀. Àdìsá Alani ṣé Alákìjà ń bẹnu ààfin ni. ń bẹ ẹ pè jáde. ìyálòdò ẹ pẹ̀lẹ́ ẹ̀yin ọ̀rẹ́ mi òyà ẹgbà ètè máa gbé lọ lẹ́nu tó wá ti tó bí ọjọ́ mẹ́ta ẹ tún padà wá. ẹ ti ẹ̀rù nǹkan ẹ jẹ́ àtẹ̀sẹ̀ mọ́rẹ̀ àwọn ọlọ́tẹ̀ ti dé. àwọn ọlọ́tẹ̀ ti dé bí àwọn Nàìjíríà. ẹ máa gbé lọ àbí ẹ máa gbé lọ ẹ̀yin lẹ́ni. àwọn Nàìjíríà àwọn Nàìjíríà àwọn Nàìjíríà níjó kò ní bá wọn lọ́tẹ̀ kò ní bá wọn lọ́tẹ̀. àwọn ọ̀rẹ́ mi. ọmọ ẹyẹ làgbà ṣọmọ pé n tó ra wọlé tí ó yọ ọ lẹ́sẹ̀ náà. ẹyẹ fún tọ àpèjà orúkọ mi tó pè é ó ju ẹnu ẹ lọ. kóró gbá ọ lẹ́nu ẹ̀ ó ti gbàgbé ni wípé àti ránmú gángan tiẹ̀ kó sẹ́yìn kánà tèmi. ilé ọ̀rẹ́ mi pẹ̀lẹ́ díẹ̀díẹ̀ pẹ̀lẹ́ ayé ọmọ tọ́ bó ṣe ń wúkọ́ yìí. òun wò mí. ilẹ̀ wo gbogbo àpapọ̀ ilẹ̀ yẹn ní kí n kí ọ wọ́n ní kí n ṣe ọ pẹ̀lẹ́ wọ́n lé lédu àwọn sára ń yíyá olórí náà láwọn wà á wù ọ ilẹ̀ ọ̀rẹ́ mi. ẹ ṣeun mo dúpẹ́ lọ́wọ́ àwọn àpapọ̀ ẹlẹ́yẹ pàápàá ìwọ ọ̀rẹ́ mi ẹyẹ fún tọ́ ó mà ṣeun o ẹ ní fi irú ẹ̀ gbà á o. àṣẹ. ẹ ṣeun. pẹ̀lẹ́ wo ọ̀rẹ́ mi ṣé ni kò tètè dárayá o torí pé gbọ́rọ̀gbọ́rọ̀ láàyè rẹ yọ lẹ́nu ẹgbẹ́ tètè dárayá kọ́ ọmọ ọ̀bọ̀ kọ́ wá mọ́ sojúṣe rẹ o. àyè mi yọ sílẹ̀ bíi ti báwo. ọ̀yọ́lẹ̀. òun ni ká jẹran pẹ́ lẹ́nu ṣùgbọ́n òun fa òfun ò jẹ́. ohun ẹ̀dá kó pẹ́ láyé àmọ́ ikú ò gbà ikú tí ń pa babaláwo bí ẹni tí ò ní fá. ẹ má fi nù mí mo mọ̀ jẹ ṣùgbọ́n o èmi dúpẹ́ lọ́wọ́ adániwáyé tí ò jẹ́ kí n kó àkóràn. ó wá rí ipò mi èmi ti ṣetán láti fà á kalẹ̀ pé kẹ́ ẹ gbé fẹ́ni tó bá tọ́ ẹni tó bá wù yín tẹ́ mọ̀ pé ó lè lo agbára náà bó ṣe tọ́ àti bó ṣe yẹ. ọ̀rẹ́ mi kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí kò síkú lójú rẹ̀ dákun àmọ̀ pé o kú tọ́jú ìyá rẹ o. ẹ ṣe ìyá wa mo dúpẹ́ mà. ọmọ tọ́jú wọn náà. ìyá mi mo ti gbọ́ nǹkan tẹ́ ní kí n gbó tán ṣé kí n fiyọ̀ sí. fiyọ̀ sí àmọ́ díẹ̀ ni kò fi sí. má rò ó. ọ̀ká rẹ̀. ọ̀rẹ́ mi mo ronú nǹkan kan nísìn irú agbára tó ọlọ́ọ̀ fẹ́ gbé lẹ́nu ẹgbẹ́ pé ẹlòmíì tó bá nílò rẹ̀ kọ́ gbà ọ́n ó ṣe gbé fọ́ọ̀mù àmọ́ pé ọmọ rẹ̀ yìí bẹ́ẹ̀ ni ipò tó dìmú láàrin ẹgbẹ́ kò fi ní ṣòfò ibi tí wọ́n bá ṣẹ́dé òun bẹ̀rẹ̀ láti bẹ̀ yóò jẹ́ káyè rẹ̀ nú ẹgbẹ́ ó tún dúró dáadáa òfin ní dẹni ìgbàgbé àti pé bí mo ṣe ń wo ọmọ yìí àmọ́ pé rẹ̀ tí mò ń wo yìí ọjọ́ iwájú rẹ̀ ó dáa bí mo ṣe ń wo ìmọ̀ ń rí nírì ẹnìkan tí ó dipò ńlá kan mú nínú ìlú ìlọ́jọ́ iwájú jágbe fún un.
ìgbà yẹn ńkọ́. ń kọ́ṣẹ́ lọ́wọ́. ìgbà yẹn wá láyé rẹ̀ ẹyẹ fún tán láyé rẹ̀ má pè torí burúkú lé mi lórí wò ó bó ṣe wà yìí tí ò bá ṣọ́ra màá ní kílẹ̀ lanu kó gbé ẹnu. òbí ọ̀dà ìyá tó bí ọlọ́mọ àbẹ̀ní ẹnu rẹ̀ ọ̀gbàǹgbà tí ń bẹ láyé kò ní kóyàn tèmi kọ́ mọ́ fẹ́ wébo ọjọ́ mọ́ tẹ̀sán awo erin mọ́ ni ọkọjá yìí rẹ ni mò ń sọ fún ọ. ẹyẹ fún tán ẹyẹ fún tán. mo dán ọ lọ. òun gùn mí gàràgàrà. ni ọ. òun kọjá ìyá rẹ sí. ọ̀tẹ̀ ni mo sọ fún ọ. bí kábíyèsí bá ti dé ẹ bá ń ṣàlàyé fún ẹ wípé ibi tí wọ́n rán mi akànni o akànni. olórí àti kábíyèsí kábíyèsí ní kí wọ́n á béèrè pé kí ló ń fariwo láàfin. kábíyèsí kọ́. ọmọ àgbàlá. mo ń bọ̀. ẹyẹ fún tọ́. ẹ̀gbọ́n mo ń gbọ́ ẹ̀gbọ́n mo ń gbọ́ bó ṣe ń pè mí ṣé ẹ rí i pé àsìkò ti tó tí èròǹgbà ó ṣẹ bíi ti bó kò yé mi àkókò tí ìyá wa fi rìnrìn àjò yìí àwa lè fi sá kúrò nílé. ó sì jẹ́ pé gbogbo ohun tí n bá ti ń rò nínú ọkàn mi ni wọ́n náà máa ń rò nínú ọkàn rẹ bẹ́ẹ̀mi náà ṣe ń rò nìyẹn. lóòótọ́. ẹ̀gbọ́n mi nígbà tó ti jẹ́ báwọn ibo lè yí wá rò wípé a lè sá lọ tá a lè farapamọ́ sí tó dáa. ìwọ náà sọ yẹn bí o bá sọ náà dáa. ẹ̀gbọ́n mi yóò ṣe wá jẹ́ mi ní ìtúrò yún ẹ̀yin lè mọ̀ rò ó ẹ̀yin lọ́pọlọ ń jà lórí rẹ̀. bẹ́ẹ̀ ni. nǹkan kan sọ sí mi ní ọkàn mo ń rí i pé bóyá kí ìyá wa tó dé ká kó gbogbo ẹrù wa ká kó lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ wa jáyé ká lọ máa gbé bẹ́ẹ̀. àbíbò ẹ̀gbọ́n mi ọgbọ́n sì ń bẹ́nu tẹ́kù kalẹ̀ yìí o léyìí tó já sí pé bíṣẹ́ ò bá pẹ́ ni. ẹnì kan ò ń pẹ́ ṣẹ́ afárá. èmi ò gbàmùgbàmù níbì kan ni à ń gbàmù. ẹ dúró bẹ́ẹ̀. níbo. ẹ dúró. kí ni. ẹ dúró. kí ni. ìwọ àti ta ni. àwọn wo. níbo lòrò kò tí ń bọ̀. àwọn ọ̀dà. ní kíni. àwọn ọ̀dà. bó bá bí ọ̀dà kò dúró. kí ni. kí ni. bílẹ̀ dá. kí ni. kí ló rí. kí ni. bó o bá di àṣà bí mo ṣe ń wọ yín fi ọ. bílẹ̀ dá. dáa fún ọ. kí ni. bílẹ̀ dá. àwọn òyìnbó. dákun kí ni mú ẹ. kí ni mú ẹ. ní kíni. bílẹ̀ dá. bílẹ̀ dá. ìbọn ló máa yín. kí ni mú ẹ. ó dàbí pé nǹkan tí mo rí ẹ rí o. kí ló rí. ní kíni. àwọn oògùn kéékèèké tẹ fún mi. òun ló ṣí mi lójú. kí ni mú ìgbà kéékèèké òun dáhùn fún ẹ náà ló ti ń dájú àtọ. pé mi náà wọ bàtà mu. àwọn bàtà wọ. bá a ṣe ń bọ̀ tá à ń súnmọ́ wọn ni wọ́n ń súnmọ́ wa. tí ì tún tajú kán mo bá rí àǹjẹ̀nù méje lápá ọ̀tún méje lápá òsì mo ní èmi tí mo orúkọ tí kú jẹ́ ikú ò tún pa mí mo ti mo orúkọ tárùn jẹ́ àrùn tún ṣe mí àtikú àtàrùn ọ̀rẹ́ làwọn méjèèjì wọn ò tún rí mi fi kéṣe nǹkan kan mo bá sọ fún pé bó bá di àṣà yìí fi hàn. bílẹ̀ dá. ọmọ àtòbí nílùú tó yìnbọn pa. méje lápá ọ̀tún méje lápá òsì ìwé kan wá dúró sáàrin olórí mẹ́jọ. bílẹ̀ dá. ogun pọ̀ bílẹ̀ dá. ogun gùn. bẹ́ẹ̀ni dákun kékeré ata. ó lè tajà nílùú yìí kò tí ì tó kódà ìtajà lálẹ́ ò tí ì tẹ̀mí lọ́rùn. má jà dẹ́ndẹ́ ni. gbogbo àwọn aládùúgbò ìsorí gbé orí wọn ti burú lálẹ́ yìí. pé ká máa yabù wọn ká máa kógun wọn ká máa yabù wọn ká máa kógun wọn. dákun bẹ́ẹ̀ ni ìgbàgbára rẹ ti tó. èyí náà ni. o ti ń ránjọ mi. dákun jẹ́ ìbéèrè béèrè kan ṣé ojú inú ló fi rí ní àbójú ìta àbí tí wàá kọ. parapọ̀ ni o ojú inú àti ìta. ẹ tẹ́lẹ̀ mi. bílẹ̀ dá o má tún yín mi. dàmọ́ bòbí dàmọ́ bòbí. rárá. a ó jà yòókù ni. bílẹ̀ dá o a ó jà yòókù ni. a ó jà yòókù ni. bílẹ̀ dá má tún yín mi.
ó ṣe ọ̀rẹ́ mi. Jáyé ó rí pé ní bí èèyàn jàtijàti ni wọ́n yìí ọ̀dà yẹn sì ní ẹ pẹ̀lú. Dákun kí ni kan tó dánwò yẹn. ọ̀rẹ́ mi mọ́ bínú èmi náà ní ìgbìyànjú ayéwò náà ni kí n tiẹ̀ wò bóyá èmi náà tiẹ̀ ti tó ọkùnrin díẹ̀ ó mọ̀ bí ọjọ́ tó bá sí nílé tí mo sì nílò àti lọ pidán kémi náà pidán mo ṣe ní pidán wò lé ni. mo ṣe ń sọ̀rọ̀ bí olórí ibú báyìí dákun kí ni kan tó ń ṣe é gangan. ẹ̀yin ti lọ. mo bọ́ síta mo fẹ́ yọjá jalè láì bù wá gbọ́ láì sọ fún wa dákun jẹ́ ìbèrè kankan ní owó ẹ ṣé torí agbára kéékèèké tá ti fi ń wẹ̀ lórí pé kò sí bó ṣe jẹ́ agbára wa ń gùn rẹ́ ọ̀rọ̀ náà ṣe báyìí òun ṣe báyìí bẹ́ẹ̀ nípò ti tó tọ́. ó mọ kan tí mo wò mọ́ ẹ ní ara tí mo fi ṣàánú ẹ. Àdìsá ni ọmọbìnrin. ṣé wàá jẹ́ ìsọ tẹnu mi àbí kí n tẹ́ padà sí tó ti ń bọ̀ kó pa í síbẹ̀ dànù kó fẹ́ rán rẹ ṣògùn. wà á ń jọ́ tó o bá tún dán wò tó o bọ́ ta tó o rí pé o máa fagídí yọgbà nǹkan tó o sọ fún wa mo ṣe má jẹ̀bú kan fún ẹ máa yọ̀ǹda rẹ síbẹ̀ káwọn aráàlú kọ́ dàpọ̀ pẹ̀ kọ́ pòkú rẹ sí gbègede. Àdìsá fún ọ̀pọ̀ ní ṣe bá wọn ó nífẹ̀ẹ́ mi ò ní ṣe bá wọn. mi ò ní ṣe bá wọn mi ò ní ṣe bá wọn tó o bá mú ẹ pé Jaiye orúkọ rẹ tún dá bọ́ síta kó o gbéra rẹ kó o náà yọ̀ǹda Jaiye bí wọn bá pọ̀ síbẹ̀ kó dáàdì sàkọ́ orúkọ mi. Àdìsá èyí tún dá sọ̀rọ̀ rẹ̀ sọ̀rọ̀ màá ní ọmọ bínú ní tí mo ń sún mi lọ́rọ̀ rẹ tó bá ti ń bínú báyìí yóò mọ ọbẹ̀ ọ́ sì mọ. bó bá ti fògùn kékèké kan wọ̀nyí báyìí agbára máa gùn yín ni ẹ̀ máa gbé kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́ ẹ̀yin ló fẹ́ dágbára wò. a ní ọmọ bínú mọ́ bínú ọ̀rẹ́ mi mọ́ bínú tún dá sọ̀rọ̀ rẹ̀. mo ìbò kò fẹ́ dá fún yín. dákun ṣé o mọ̀ wẹ́ni tó dúró síwájú rẹ̀ yìí àbórí rẹ̀ burú ni Àdìsá ní orúkọ mi ń jẹ́ àwa ní ọ̀gbàmùgbàmù atẹ́gùn tí ò ṣe é gbàmù. bẹ́ẹ̀ni ibi tá a bá wò ikú ni. bẹ́ẹ̀ni iye tá a bá wò àrùn ni. bẹ́ẹ̀ni wò ó ohun tí n bá bí ẹnì kó sọ ohun tí n bá bí ẹnì kó dáhùn sí gbogbo owó tẹ́ ẹ bá ní kó kó jáde kò sí ohun táwọn kì í gbà o à ń gbowó. bẹ́ẹ̀ni à ń gbáṣú. bẹ́ẹ̀ni à ń gbáwó gbọmọnùmọ́nú ayé. bẹ́ẹ̀ni kò sí ohun tí a kì í gbà àfàìkó fún wa ikú ni kì í ṣàrùn o. bẹ́ẹ̀ni ó fi kú ṣe fàjẹ́ ni. ẹ ṣàánú wa ẹjọ́ ṣàánú wa ṣiṣẹ́ kó débi ni àní kọ̀ọ̀kan ẹjọ́ ẹjọ́ pé má pa wá ẹjọ́ ẹjọ́. dákẹ́nu rẹ irú ọ̀rọ̀ kátìkàtì wo ló ń jábọ́ lẹ́nu rẹ ìwọ ni wo òmò èmi bó o bá tiẹ̀ wá mọ èmi Àlàní o ò tún mẹ̀gbọ́n mi Àdìsá. dákun bá mi bí. sórí rẹ burú ni sáwa kéré tó bá òun. sáwa kéré nínú ayé ni. ẹ̀gbọ́n mi èmi ò bá ní káfílẹ̀ ìparoko bẹ́ẹ̀ dáná yá gbogbo agbárí rẹ̀ gbogbo ọpọlọ rẹ̀ túká sílẹ̀ ńlẹ̀. ìbá gbọ́ dáadáa kí n dàbọ̀ bò. bẹ́ẹ̀ni kí n súnbọ̀ yá. bẹ́ẹ̀ni ẹ̀jẹ̀ sùn. kí gbogbo agbárí rẹ̀ túká sílẹ̀ ńlẹ̀. àṣẹdílé ni o. àpẹkẹrẹ kódà láti gbà tá a ti dénú ìlú jẹjẹ wa báyìí la mọ lọ àìbáyọ sọ̀rọ̀ àìsí ìbúyàn àbúyìn ẹdọpẹ mọkò àmọ ogun ẹdọ. àwa ni à ń ṣe jẹ́jẹ́. àwa ni à ń tẹ̀yẹ gbàgbà o. ikú pa o. dákẹ́ mbẹ́ jẹ́ kára rẹ̀ ó balẹ̀ o kí ló dé tó ń gbọ́ bí ewé jóbélé. ẹran ògún. ẹ̀gbọ́n mi kí la ó fi lè ṣe báwo. dákun kí lorúkọ rẹ. Àyìnkẹ́ lorúkọ mi. Àyìnkẹ́. bẹ́ẹ̀ni. Àyìnkẹ́ mẹ́wé jogbo mẹ́wé bẹ̀ràpá ó dògùn kìkì. ẹ̀gbọ́n mi o. ogo kìkì owó. bá lórí rẹ. ogo kìkì owó bá gbé bọ̀ dání dání. ilé rẹ máa sọ ká dá fún un. ọwọ́ ara ṣàṣà ẹ tì mí lẹ́yìn ẹ mọ́jọ́ ohun mi o ajá àbálẹ̀ iyọ̀ rẹ̀ rèé o ẹ mọ́jọ́ ohun mi nítorí ajíkàgboro arìnkágboro òjì ní kùtùkùtù bomi ìgboro bọ́jú lórúkọ tá à ń pẹ̀yìn ìyá mi ẹlẹ́yẹ ẹ̀yìn atorídapá àtìdíjẹ̀dọ̀ olókìkí òru ọ̀gàlàntà nítorí Alákìjà ni mo ṣe pè yín kẹ́ ẹ wá tì mí lẹ́yìn o kẹ́ ẹ tì mí lẹ́yìn bí iye ti ń fọwọ́ tọmọ rẹ̀ lẹ́yìn ẹ tì mí lẹ́yìn Alákìjà ogun tí mo fẹ́ jà yìí
ẹ̀jẹ̀ ń jà alájà ṣẹ̀tẹ̀ ẹ̀jẹ̀ ń jà alájà yìí. Èjìrẹ́ ará àṣọkùn Òyìnlàkí Ẹ̀dúnjọbí wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀ lójú ìyá ǹbábí ǹbáyọ̀ ọ̀bẹ́gìjì kẹ́ṣẹ́ tó fẹsẹ̀ méjèèjì bẹ́ẹ̀ tó ṣalákìsà lórí báṣọ. Èjìrẹ́ o ṣé kìí ṣe pé owó pàrọwà fún mi o wípé kí n mọ́ kojú Alákìjà. Lóòótọ́ ni pé a ní sọ fún onígẹ̀gẹ̀ pé kó yé gbé tọ̀ fún ẹ̀mí. Èmi náà mọ̀ wípé agídí ni àrùn ilé wa. Mi ò ní sọ fún ẹ wípé kí o má ràn ró ẹni tó rán mi lọ sí ọ̀run àpàpàǹdodo. Mo fẹ́ kó rántí wípé ẹni tó bá jìn sí kòtò ó kára yòókù lọ́gbọ́n ni kó o sì ṣe jẹ́jẹ́ nítorí pé ilẹ̀ ń yọ. Èjìrẹ́ jọ àbádájọ́ ọjọ́ ń pé ni bá a bá dágbà ìgbà ń kò ọjọ́ òkú Alákìjà ti pé. Mo ti ṣe sùúrù fún mo sì ti tẹ̀ jẹ́jẹ́ àmọ́ ìràwé ò ní dájọ́ lẹ̀ kó sùnà. Ìwọ lọ sùn kó o nọrun fi mí lẹ̀ èmi ó gbèjà rẹ. ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣe gbámú ìràwé kì í dájọ́ ilẹ̀ kó sùnà. Kí ló ṣẹlẹ̀? Kábíyèsí, ó yẹ bá mi sọ̀rọ̀. Tẹ́ni. Kábíyèsí. Tẹ́ndọ́rẹ́ ìwọ. Tẹ́ni. Kábí lẹ́yìn ọkàn. Omi ti padà tẹ ìbọn bí mi lẹ́nu. Tani! Ìwọ ni kí n sílẹ̀. Abẹ́ ẹ̀ gbọ́. Kí tún ni o? Afẹ́fẹ́ àlàáfíà mọ̀ tí ń fẹ́ lù wá lára nílùú wa. Ṣé ẹ fẹ́ gbọ́? Ọba wa mọ̀ ti kú. Ẹ dúró, ọba kú ni àbọ̀bá wàjà. Ẹ rí sọ, bó bá jẹ́ nílùú bòmíì ni wọ́n pè ọba wàjà. Ìyẹn ọba tó bá ṣe dáadáa o. Àmọ́ nílùú wa ní àyìn, ọba tí wọ́n kú fínfín ni. A kú oríire. Adúpẹ́. Eyín nìkan kọ́ o, ìyàwó rẹ̀ ṣé ló fẹsẹ̀ fẹ́? Akutuku rẹ̀ lọ́lọ́run. Ẹ dúró, ìyún ni pé afẹ́fẹ́ àlàáfíà ti fẹ́ lù wá nílùú wa. Bẹ́ẹ̀ni. Ìgbà tún ti dé. Bẹ́ẹ̀ni o. Abẹ́ rí pé ọ̀rọ̀ wa tó ká gbádùn ká gbájọ́ wá nínú ìlú wa yìí. Bẹ́ẹ̀ni. Láti fi hàn sí gbogbo aráàlú wípé Ọlọ́run ti bá wa dẹ́kun àwọn amòòkùnṣèkà. Ẹ jẹ́ ká wá foni sẹ́nu. Ẹ jẹ́ ká fi ijó sẹ́sẹ̀ wa ká wá máa pé. Èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí. Bá a ṣe fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Ó wá èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí. Bá a ṣe fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí. Bá a ti fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí. Bá a ti fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí. Bá a ti fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Ẹni bá sọ pé kí la ó ṣe là ń ṣe fún. Dáńtó gbéná wojú ẹkùn láyé ìṣàwó. Ẹni fojú àná wò kú ẹ̀bọ̀rá bọ́lá ṣọ.
Ìwọ Àdìsá ó rí pé kà ní ẹ ọ̀dàlẹ̀ dẹ ní ẹ pẹ̀lú ládùúgbò gbogbo ìlérí tó ṣe fún mi. bá ṣe ń wò yín ojú tèmi fi ń wò yín òun kọ́ lẹ fi ń wòra yín o bí mo ṣe ń wò yín èmi ń wò yín bíi olókìkí èèyàn ọlọ́lá ẹ̀dùn rí mọ́yàn ẹ̀dá lọmọkùnrin ẹ̀ pé ṣé ó wá dáa bẹ́ẹ̀ kò ṣe ń wà tẹ̀kọ̀ wà ṣáá ṣé kò wo ẹ̀yin náà kí orí yín di orí àpèsìn ni ṣé kò wo ẹ̀yin náà kí tọkùnrin tóbìnrin kí ládéládé níjó ìkan máa wárí fún yín kẹ́ ẹ lọ́lá kẹ́ ẹ dùn ún rí mọ̀yàn ni ẹ wò ó ẹ jẹ́ àjọ máa ṣọ̀rẹ́ kẹ́ ẹ wá sáàfin kẹ́ ẹ máa gba ẹ̀bùn oríṣiríṣi kódà a lè fi yín joyè nínú ìlú yìí ẹ̀yin náà wá dọlọ́lá torí bí mo ṣe ń wò yín àwọn èèyàn ló yẹ kó máa sìn yín kò ṣẹ̀yìn ló yẹ kẹ́ máa sìn yàn níbi tọ́jọ́ orí yín dé dúró yìí ẹ sì ń ṣe ọmọlẹ́yìn ìyá yín irọ́ kò yẹ kó rí bẹ́ẹ̀ tá bá máa wọjọ́ orí mi bí mo ṣe wà yìí àtọ́jọ́ orí yín ìwọ Àdìsá tí mo bá máa jù ẹ lọ díẹ̀ ló máa jẹ́ ìwọ gbogbo nǹkan tí mo ti kó jọ ilé ilẹ̀ ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì gbogbo tẹrú tọmọ ló wárí fún mi ẹ̀yin náà lè rí bẹ́ẹ̀ àmọ́ ṣá o ó lè ṣòro ṣe díẹ̀ nítorí igi àràbà tó yí yín ká ó ti bò yín mọ́lẹ̀ ìyá yín sì ni mo sọ. olórí ṣé kìí ṣe pé ẹ̀ ń gbìyànjú láti dẹ páńpẹ́ fún wa nítorí ó ti fẹ́ máa jọ wípé ẹ fẹ́ kọ̀yìn mi àtẹ̀gbọ́n mi sí ìyá wa. padà láéláé irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mi náà bímọ tèmi ìyá yín ni ìyá yín ó máa jẹ́ àmọ́ mo kàn ń gbà yín nímọ̀ràn bí ẹ̀yin fúnra yín ó ti di òmìnira ara yín ni bẹ́ẹ̀ ṣe wà yìí èmi àti yín lè jọ máa ṣiṣẹ́ papọ̀ tẹ̀lé máa rówó tabua. èmi ò rí pé èèyàn burúkú ni olórí tó ń wí olórí kò fẹ́ tọ́ wa sọ́nà ni wọ́n fẹ́ fi àṣírí ayé wọ̀n wá. ṣùgbọ́n wá dúró ní ẹ̀yin ẹgbẹ́ ká máa ṣiṣẹ́ fún mi ohun iṣẹ́ wo ní pàtó. Àdìsá ìwọ má ṣe yìí tí ó bá ti tó àsìkò àtìṣù ìdí àlà. ẹ gbọ́ kí mo rí ìmí ẹran di èèyàn kí ni ẹ̀ ń wá láàfin ẹ̀yin ọmọ ẹrú lásánlàsàn ṣé wọn ò sọ fún yín pé ẹrú nìyí ẹrú nìyá yín ẹrú nìran yín ni àyè tún gbà yín ẹ tún jókòó kí ni ẹ̀ ń wá ẹ wo ojú tí mo dì í kẹ́ ẹ bóde ẹ bóde olórí kábíyèsí àbórí tí mo rí. ẹ jìbò rẹ ẹ má bínú èmi ni mi ò sọ nǹkan fún yín tẹ́lẹ̀. pé kí ni. àlejò mi ni wọn. ẹ olórí. àlejò mi ni wọn. olórí àlejò rẹ làwọn ọmọ rẹ ó rẹ́rẹ̀ lára wọn ni ó rí gbogbo ara wọn kìkì ẹ̀gbin ó fẹ́ kí wọ́n fi ẹrẹ̀ ara wọn kó fi yí ọ lára látara tìyẹ kó wá fi ẹrẹ̀ kó wá fi yí mi lára mọ̀ gbọ́ òfófó ń ṣọ̀rẹ́ ìyàwó ni
olórí ibú ìṣọ̀rẹ́ olóríire ìwọ náà mọ̀ pé ọmọ olè wọn ìfẹ́ràn ọmọdé nítorí ìran ọdẹ ní pààrọ̀ ọmọ olè. kábíyèsí àmọ́ ṣá o ó yẹ kẹ́ lè gbẹ̀rí mi jẹ èmi ni. olórí. kábíyèsí. olórí. kábíyèsí. gbogbo ohun tó ń wí ni mò ń gbọ́. tí ò bá nídìí obìnrin mi ò ní déédéé jẹ́ kó mọ́ mi. ohun tó o fẹ́ ni mò ń ṣe fún ọ. àmọ́ eléyìí ẹlẹ́dàá mi kọ́. ẹ̀yin ọ̀rẹ́ mi ìwà bẹ̀rẹ̀ ẹ dákun ẹ jìbù rẹ̀ ẹ jìbù rẹ̀ ẹ jọ ẹbí mi ni ó yẹ kí n ti pe kábíyèsí kí n ti ṣàlàyé fún wọn pé àjà ọ̀rẹ́ là ń ṣe àmọ́ kàn mí fọ́ kí n lè ṣẹjọ́ ìwé ẹ dákun má bẹ̀rẹ̀ àdìsá àbọ̀ ń bínú ni. bínú bíi ti bó mi ò rínú bíi. Ìlànà ó dàbí pọ̀ ń bínú. ìbínú bíi ti bó èmi ò bínú. ẹ dákun ṣe gbọ́ ọmọbìnrin bóyá ẹ jókòó ẹ lè fẹ́ rí mi. bẹ́ẹ̀ a kò ní ká yọjú sí yín pàápàá jùlọ ká wá fi tó yín létí pé gbogbo nǹkan tẹ́ ẹ bá wa sọ pátá òun ni a ti gbọ́ lórí ọ̀rọ̀ ìyá wa àwa ti wá mọ̀ yín pé àwọn ni igi wọ́rọ́kọ́ tó fẹ́ máa dá dúró igi tó fẹ́ máa dí wa ní ọ̀nà àti ṣoríire. bẹ́ẹ̀ni. àwa dẹ̀ ti ṣe tán láti darapọ̀ mọ́ yín láti dẹni gíga láti dolókìkí láti di bọ̀rọ̀kìnní ènìyàn àti ṣetán àti bá yín ṣe o. ìgbéga ọ̀rọ̀ wa ti wá dà wọ́n ó dì mí ohun tí odó bá dé kan kò tún rí ta mọ́ láyé. àmọ́ ṣá o ẹ wá ṣọ́ra fún ìyálóde nítorí wípé òun yàrá ní ìyá yẹn. ìyálóde. a mọ̀ pé má ṣòro ṣèmi nì ó bú mi ó bú ìyá mi kò sí oríkì tí ò fi pè mí tán tẹ́lẹ̀ kìjà wá kéré ni mo ń bí ṣó wá kéré ni wò ó gbogbo ìwọ̀sí tó fún mi pátá òun ló fi fẹ̀mí ẹ̀ di. ọ̀rọ̀ rẹ yé mi àdìsá bí náà ò bá tán láṣọ ẹjọ́ kí n tó lè kan náà ojú àtúnra rí. ẹ̀gbọ́n kí ló ṣe yín. àmọ̀ pé ẹ̀gbọ́n mi ara tí mo máa ń sọ rèé ṣáájá tún máa lọ́gà méjì ìyá wa ń dà wá rí gbogbo olórí tún ń dà wá rábàràbà àfi kájà wà nǹkan ṣe sọ̀rọ̀ ẹ̀ ní kíákíá o kí ìlú yìí kó ba lè di tiwa pátápátá. ní àwọn pé bẹ́ẹ̀ ni á gbòòrò ààrẹ. wọlé tọ̀ ewu nísà ewu àti jáde fẹ́wu. ẹ̀yin ni nígbà tí gbogbo irun ara mi ti ń dìde mo ti mọ̀ pé mo fẹ́ gbàlejò àmọ́ ẹ sọ fún mi pé ń bọ̀ ẹ wá mi wá sí ìlú wọn. sórí wo ewu ti ká ewu rẹ bọ́nú sà
ó kú bàbá ẹni tí ó gba ewu rẹ lọ́wọ́ ewu nítorí bí irin bá kọrin ó ti di dandan kíkan ó tẹ̀ fún kan ni. wọ́n mọ̀ pé àwa ní ọ̀gbàmùgbàmù atẹ́gùn tó ṣòro gbámú wò ó irin rẹ a ò wá ní jẹ́ kó tẹ̀ fún kan a ó pọn dànù ní. bẹ́ẹ̀ni torí pé kí ni ọ̀gá méjì òye sí nínú ọkọ̀ kan náà. kí ni ewé ga. irọ́ lẹ́pa wọ́n sọ sínú náà. Àwọn ẹlẹ́yẹ ti sọ̀rọ̀ tínú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ni. A ti rò pé ìkọ̀ọ̀kan lọ́ba ò yanjú wa tán. Ṣùgbọ́n ní ìsìn Tálákìjà ti bá aṣẹ́gun bá sọ̀run. Atẹ́gùn àlàáfíà ti bẹ̀rẹ̀ sí fẹ́ sí gbogbo wa. Bàbá ṣe ń dúpẹ́ lọ́wọ́ Alákìjà ó yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ ìwọ́nú ẹyẹ tóun torí pé tí ò bá tẹnumọ́ wípé Alákìjà ló lè gbà wá lọ́wọ́ Báṣọ̀run ó ṣeé ṣe ká má rí ọ̀nà àbáyọ àsìkò ti tó báyìí láti fi ẹ̀mí ìmoore hàn Alákìjà á fi ọ́ joyè. Mo kí lórí o mo sì kí àpapọ̀ ẹlẹ́yẹ nísìnyí tí a ti gbà láti fi Alákìjà joyè ẹ ò ṣàkíyèsí wípé ẹgbẹ́ ti joro èmi ò bá dá alábàá wípé ká gba ọmọ ẹgbẹ́ tuntun kí ẹgbẹ́ ba lè kún padà. ẹ wò mí èmi ò lóye yín jẹ o bẹ́ẹ̀ ni kò sí tí mo fẹ́ fòye yín ṣe ṣe wá rí tí à ń gba ọmọ ẹgbẹ́ wọlé ayé gbà yín ẹ gba ọmọ ẹgbẹ́ bó bá ti wù yín wọnú ẹgbẹ́ yín àmọ́ ìkìlọ̀ rèé o olórí ní ọjọ́ kíjọ́ tí ẹ bá hùwà ìkà àbí ẹ ṣe aburú kan sí ọmọ adarí irun ẹ rí jẹ́ Alákìjà o bẹ́ẹ̀ mo wí ìlọ́yà. ìkìlọ̀ lẹ́yìn ní àbí gbígbéra ẹni lẹ́nu. méjèèjì kò yé mi o. Gudugudu l'Alákìjà. Òfìgbà kan kò tó lọ́wọ́. Alákìjà ṣe ń fẹ́ nìkan ò ṣe é rí o. Òrè lòrè ń wọ́tọ̀, òrè lòrè ń wọ́tọ̀, òrè lòrè ń wọ́tọ̀. Alákìjà ṣe ń fẹ́ nìkan ò ṣe é rí o. Òrè lòrè ń wọ́tọ̀, òrè lòrè ń wọ́tọ̀, òrè lòrè ń wọ́tọ̀. Alákìjà ṣe ń fẹ́ nìkan ò ṣe é rí o. Òrè lòrè ń wọ́tọ̀, òrè lòrè ń wọ́tọ̀, òrè lòrè ń wọ́tọ̀. Alákìjà ṣe ń fẹ́ nìkan ò ṣe é rí o. Òrè lòrè ń wọ́tọ̀, òrè lòrè ń wọ́tọ̀, òrè lòrè ń wọ́tọ̀. Alákìjà ṣe ń fẹ́ nìkan ò ṣe é rí o. Òrè lòrè ń wọ́tọ̀, òrè lòrè ń wọ́tọ̀, òrè lòrè ń wọ́tọ̀. Alákìjà ṣe ń fẹ́ nìkan ò ṣe é rí o. Òrè lòrè ń wọ́tọ̀, òrè lòrè ń wọ́tọ̀, òrè lòrè. Alákìjà ṣe ń fẹ́ nìkan ò ṣe é rí o. Òrè lòrè ń wọ́tọ̀, òrè lòrè ń wọ́tọ̀, òrè lòrè ń wọ́tọ̀. Alákìjà ṣe ń fẹ́ nìkan ò ṣe é rí o. Òrè lòrè ń wọ́tọ̀, òrè lòrè ń wọ́tọ̀, òrè lòrè ń wọ́tọ̀. Alákìjà ṣe ń fẹ́ nìkan ò ṣe é rí o. Òrè lòrè ń wọ́tọ̀, òrè lòrè ń wọ́tọ̀, òrè lòrè ń wọ́tọ̀. Alákìjà ṣe ń fẹ́ nìkan ò ṣe é rí o. Òrè lòrè ń wọ́tọ̀. Ó tó. Àdìsá Alani àmọ́ pé tá a bá ti rí ìyá wa tá a bá ti rí yín. àbújẹ́bùṣe. àwọn àgbà bọ̀ wọ́n ní yìnyín kẹ́ni ó lè ṣe míì ẹni tó kọ̀ tí kò yìnyín fẹ́ gbẹ̀fà ṣé búlúwa rẹ̀ ti bẹ́ẹ̀ gidi nù ègbèje ni eléyìí tí ọba àlú àtàwọn òjòyè tí wọn ò lè ṣe ẹ̀yin ti ṣe ẹ ti jù bẹ́ẹ̀ lọ pàápàá jùlọ nípa ètò ààbò ìlú ní ìsìn ọkàn wa balẹ̀ ìyẹn ló fi wá mú àwa aráàlú àti ọ̀dọ́ ìlú tá a wá finúkonú tá a fi kun lukùn tá a wá pé bíríkótó
tá a pé bìrì kòtò tá a wá ní wípé ká fi nǹkan kékeré yìí ká fi dá yín lọ́lá. àbí bẹ́ẹ̀ kọ́. bàbá wa déríbi gbé. mò ń jẹ́. ẹ ṣe àdúpẹ́ o àmọ́ lóore o ẹ ṣé o. ẹ̀gbọ́n mi àṣé lóòótọ́ lọ̀rọ̀ àwọn àgbà tó wí pé ilé ọba tó jó ẹwà ló kù sí i bí wọn ò bá dáná sunlé wa nínú igbó ó láṣẹ dẹni tí ó wàá máa gbé lóru. bẹ́ẹ̀ ni àlejò àṣeun. ayọ̀ pẹ́ tún yọ. àbí. ẹ bá wa sọ fún ìyàwó Alákìjà kí gbogbo ohun tó lè máa yé dẹrùn pátápátá gbogbo ẹ̀ láà ṣe fún mi. bẹ́ẹ̀ ni ó dà ẹ jẹ́ ká wọlé. bàbá wa ẹ ṣé gan-an àdúpẹ́ àmọ́ ní orí bóyá bàtà bá ń tà tẹ̀ ṣe fún wa ṣùgbọ́n ẹ dákun ẹ jẹ́ kí ìyàwó àkọ́kọ́ dénú bó bá dé ká mú un débi kí àwọn kọ́kọ́ gbẹ́sẹ̀ wọnú bínú káwa tó wọbẹ̀ torí bó ṣe jẹ́ kó rí nìyẹn tó bá wá dé àá ké sí yín kẹ́ ẹ wá bá wọn tẹ́ ẹ bá ti wá bá wọn àtàwọn àtàwa àti gbogbo wa pátá àjọ wá síbí. ó dàbáwọn ó dàbáwọn ó dàbáwọn. abẹ́ ìbínú sí wa ni. bínú ẹ̀wẹ̀. inú bá kọ́kọ́ dẹ́sẹ̀ bọ̀ bẹ̀ kò sí ohun tó ní ìwé. àmàjà ṣe bọ́ òun. wọn ò bínú abẹ́ ń bínú ni. bínú kẹ́ bó ṣe yẹ kọ́ ọmọ rẹ ṣe nu ọmọ rẹ bí iyán ẹ káre ẹ wo àti gbọ́ gbogbo ń tẹ́ sọ ẹ káre láì ọmọ gidi ní. òfìgbà kankan túra lẹ̀ ó jáde lé kò tán lé obìnrin bí ọkùnrin Alákìjà àtàrí àjànà kì í ṣẹrù ọmọdé. Ọ̀sà kì í ṣẹrù ọmọdé. ẹ má bójú jà láti. ẹ̀lẹ́ òyà wa. àní mi ló dé ẹ̀dẹ̀ ó bẹni tó fẹ́ dógun lẹ̀. Àdìsá Àlàní mo délé n ò bá nǹkan kan nínú ilé tó jẹ́ rù yín mọ́ ọjọ́ mélòó ni mo sì kú òǹlé tí gbogbo ẹ̀ fi á di báyìí. ṣe rí ìyá mi èmi àtẹ̀gbọ́n mi ti rí i pé a ti ń dóoru mú yín nítorí náà la ṣe fi lélẹ̀ fún yín ẹ̀yin àgbàlẹ̀ máa pòwe wípé tọmọdé bá tó lọ́kọ ìmọ̀ ń lọ́kọ ni àsìkò ti tó fẹ́mi àtẹ̀gbọ́n mi láti lọ́kọ ẹ̀ sì jẹ́ alọ́kọ ọ̀hún. Àdìsá Àlàní àbí lóòótọ́ ni tí ìyálóde àti ọ̀tún sọ fún mi wípé ẹ ti wá sọra yín di ìgárá ọlọ́ṣà láàrin ìlú àti wípé ẹni dandan ẹ fẹ́ jọba ìlú yìí bí wọ́n bá sì kọ̀ tí wọn ò fi yín jọba ẹ dàlú láàmú ẹ ṣèjàmbá sínú ìlú. ẹ wo ìyá mi eré yẹn dìde ò ti níyì èmi àti àbúrò mi ti kúrò nínú ọmọ àgbékọ̀rùn roko àsìkò ti tó tá ò jẹ́wọ́ bí a ṣe lágbára tó bẹ́ẹ̀ni pé agbára ń bẹ oògùn wà. bẹ́ẹ̀ni. ìyá wa ẹ mọ̀ bínú o ìbàjẹ́ o débi tí ń gọ̀rọ̀ sísọ àmọ́ tó bá yẹ pa bí amọ̀ gidi ni tẹ́pà bí amọ̀ òtítọ́ àti tòdodo ni kí làwọn ọmọ méjèèjì yìí sì fún ẹ wá mú wọn ẹ wá dé wọn mọ́nú àgò láì ṣe díẹ̀ ẹ wá jẹ́ kí agbára kó mọ jẹrà mọ́ wọn nínú kí ló dé ẹ̀yin náà wò ó lẹ́nu ọjọ́ bíi mélòó bí ọjọ́ méjì sí mẹ́ta kan tán lu agbára wọn nígbà tẹ́yìn gan dé sẹ́yìn gan dá wọn mọ̀mọ́.
ẹ lè dá wọn mọ̀ ọmọ ó wá lu agbára tẹ́ pé òkìkí wọn ti wá kà àbí òkìkí wọn kàn débi tẹ́wà ìyá wa kò dá. ìyá wa tí ẹ rí bó ti sọ bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí bó bá jà bí amọ̀ ni ẹ̀ sì fa ọmọ ilẹ̀ jẹ́ kọ́ ló gbà wọn. ẹ̀yin ti ṣègbà tí ẹ lọ sinmi ẹ jẹ́ káwọn ọmọ yìí náà ṣe tiwọn. ẹ̀yin náà wò lẹ́nu bí ọjọ́ mélòó kan tẹ́ ẹ fi lọ táwọn ọmọ kọ bẹ̀rẹ̀ sí ní fẹlá tó ń lágbára ọgbà agbára tẹ́ ẹ fẹ́ jẹ́ kó jẹrà mọ́ ọdún tó bẹ̀rẹ̀ sí ń lò ẹ rí bó ṣe di gbajúgbajà tó di gbajúmọ̀ láàrin ìlú. ẹ wá jẹ́ àti ẹ̀ fún wọn níbi ọdún kan káwọn náà tiẹ̀ lò gbà bẹ́ẹ̀ ìṣe lò gbà kí àwọn òbí wọn ṣe máa tóbi tó. àmọ́ tẹ bá ní òtẹ́ yín lọ́rùn tẹ́ ní ẹ fẹ́ tẹ́ ọ̀sàrí ẹ dá kọjá ẹ tẹ̀ ẹ fà tẹ̀ ẹ já wọlé lọ jẹ́ má bọ̀ wọ́n rojú ẹ já wọlé lọ. ìyàwó ẹ lè kọjá o yàwó ẹ kọjá o. mi ló dé. Alakija kò ní dá kí ọmọ kojú ìjà sí ìyá rẹ̀ á dá á sunwọ̀n kó wá mi gbà. ọ̀tọ̀ọ̀tọ̀ àná ọ̀gbìn nígbà tí ẹ̀yin méjèèjì ẹ̀ ń bá ìyá tó dẹ̀jẹ̀ lé yín lórí ìyá tó bí yín ní ẹ̀ ń bàjà bí ìyá wa méjèèjì bá sẹ́yìn ẹ̀ pa wọ́n nù o àbí. nígbà tí wọn ò mọ sí i ìyá ta ni wọ́n pa ìyá mi àbí ìyá rẹ̀. ìyá èmi àti ẹ náà ni. nígbà tálà ní àtàdísá ò mọ sí i wọ́n wàá bẹ́ sí ìyá mi ẹ gbọ́ ẹ bẹ́ sí ìyá mi. ẹ wo ṣe rí bẹ́ẹ̀ bá ti mọ ibi tó yẹ kẹ́ ẹ ti bẹ́ sọ̀rọ̀ ẹ mẹ́nu yín mọ́ kẹ́ ẹ dákẹ́ o. ẹ jẹ́ máa ní sùúrù wọ́n ní ìjìkun ò ní jàjàjà kó fa ọ̀run ya ẹ wá ná ṣé bí ìyá wa ni ara tó bá dé wù wá ni a máa fi ìyá wa dá. bẹ́ẹ̀ ni. ẹ má jẹ́ kí ìgbàgbé kan wá ṣe yín o bẹ́ẹ̀ ṣe ń wò mí mi ìṣọmọ kékeré bàbá ní kàkà ní èjì ẹ̀ta ẹ̀rin mo mọ iye ọmọ ọdún tí mo jẹ́. ẹ wò ó àbúrò mi déédéé ń wò yìí àgbà ń tara òun náà a dẹ̀ ṣetán àná àfẹ́ gbòmìnira ìyá wa ni àrà tó bá wù wá ni a ó fi dá. àbí. ní sùúrù o bó ṣe ń sọ̀rọ̀ lọ́hùn bí tí mi ò bá di mo gbọ́tọ̀ sọ pé òmìnira ẹ fẹ́ gbòmìnira. bẹ́ẹ̀ni. ṣé ẹ̀yin méjèèjì wá dàbí orílẹ̀-èdè tẹ́ wá fẹ́ gbòmìnira àti pé ta ló wá mú yín lẹ́rú ta ni oko amúnisìn ta lè wà tẹ́lẹ̀ pé fẹ́ gbòmìnira ọ̀rọ̀ yìí ò yé mi. sórí ìyá wa ní mú wá sí lẹ́rù. bí ìyá tó bí yín lọ́mọ ìyá tó wò yín dàgbà tó tọ́ yín láti kékeré. bẹ́ẹ̀ni. àwa ìyá sì ti ṣetán láti jẹ́ kó mọ̀ wípé àwa yìí ṣerú ọmọ ni wá sọ yẹ báwọn so wá rí òmìnira tó ń sọ̀rọ̀ pa ẹ̀ a ti ṣetán láti gba òmìnira náà nítorí pé òmìnira a máa wá pẹ̀lú ogun a máa wá pẹ̀lẹ́ jẹ́ ó sì tún lè mẹ́mi lọ nígbà míì nítorí àwa á dúró togun ni a sì ti ṣetán láti gba òmìnira náà. a tún máa mú bíi ti kù mọ́ náà dání wò yìí. bẹ́ẹ̀ni. láì so gun ojú kú. àbógun da omi. ilé ìga o. ẹ dúró sórí tí èyí tó jẹ́ kékeré tó bá sì bí ẹni pé oríire ò tiẹ̀ pé ìwọ tó ọjà gbà tó. bó o bá sọ tán bó o bá sọ tán àyà ó pa ọ́ sórí ibù bó o bá sọ tán àyà ó pa ọ́. rárá o ẹ̀gbọ́n rẹ̀ lè mọ sọ̀rọ̀ sí mi kí ọ̀nà mọ sọ̀rọ̀ sí mi bá mi rẹ̀ ò sẹ́gbẹ́ o. Taniọ́. tẹ́torí mo ti ń bá ẹ̀gbọ́n jẹ́ ń sọ. Taniọ́ mo tún fẹ́ tún sọ kẹ́ ẹ pin lẹ́yọ kọ̀ọ̀kan sórí ẹ̀yin méjèèjì burú. ẹ jẹ́ mọ́ Taniọ́ mo wá ẹ̀mí rí ẹ̀ mo ní tiẹ̀ ṣe jẹ́ kí lorúkọ rẹ lè yà láró. bá ń bí wọn. ẹ mọ́ bínú ṣe ti gbọ́ ẹ mọ́ mú lọ gbogbo bíi aláràdé nǹkan tèmi tẹ̀ fẹ́ sọ fún yín ni pé èmi ti wá di ké o mo ti lẹ̀ pẹ́tipẹ́ti mẹ́yìn méjèèjì lẹ́yìn gbogbo nǹkan tẹ́ bá ṣe. ọjọ́ ń lọ àti ń fa kókó ṣòfò. ṣé ìṣe àbínú ṣe mi. jámọ́ relé àdìsá. ṣáàrà ò ṣáà ní pè mí. ṣáà máa rántí pé ìwọ nìkan nìyá ẹ bí. ò ṣe mo wà lẹ́yìn yín bíi ké ó sì fẹ́ parẹ́ ó fẹ́ kú yányán alára ni ó pọ̀ wọ́n ti mọ kú tí ó pọ̀. ṣé ọ wà lẹ́yìn wọn kémi náà wà lẹ́yìn wọn. mi ò wá mọ̀ bí ó lè tó dára bó bá ti fẹ́ kára pa ìwọ náà lè gbòmìnira. ara ò tiẹ̀ ní pa mí ṣé kémi náà wà lẹ́yìn wọn. ara ò lè gbòmìnira kára pa ọ. èmi náà wà lẹ́yìn yín bíi
ibi tí mo gbà rí àbúrò mi kò rẹwà. Ọ̀rẹ́. Ibi tí èmi ìwọ àtàbúrò mi àti Bèrèdá ibi tá a máa gbére o. Àbúrò mi gbogbo ẹ̀gún régé ó yẹ wá àbí ò yẹ wá. Ogun rege lóòótọ́. Nǹkan tó ń gbìyànjú àti sọ ni pé ibi tuntun tí ìwọ Àlàní àti Bèrèdá tẹ́ mọ̀ gbé. Àti wọn náà. Èmi ò ní bá yín gbé bẹ́ẹ̀. Èmi kọ́. Sọ́ọ̀rì èyí tó fi èrún igi tó fi yí òbí lára mi ó tó gẹ́. Ibi tó borúkọ mi jẹ́ ó tó gẹ́. Níwọ̀n borúkọ táwọn òbí mi ní tí wọ́n ń gbé gẹ́gẹ́ níwọ̀nba ìwọ ó fẹ́ bàjẹ́ àbí tí ó bá ṣe ké mọ̀ ń bọ̀ ọ̀rìn sẹ́yìn lọ jalè. Dá mi lóhùn èmi ò bá yín ṣe mọ́ ibi tá a bá dé ó tó gẹ́. Tí wọ́n lẹ́yìn ọrùn mi àti wọ́ o àtọ̀ àbúrò rẹ o tó máa obìnrin dákò náà ṣalátẹnujẹ kó mọ tẹ̀lé yín àmì mi o mo ti yọwọ́ mo yọsẹ̀. Ìtàyè dúró náà. Wá kí nǹkan kan wà tó bí mi tí mi ò ṣe. Mo sì ní mi ìfẹ́ mọ́. Bó o bá fẹ́ owó mò ń fún ẹ. Bó o bá lóun fún oúnjẹ mò ń fún ẹ. Bó o bá lóun fẹ́ mọ tí mò ń fún ẹ. Bó o bá tún lóun fẹ́ raṣọ mò ń raṣọ sọ́run Mo ẹ. sì ní mi ìfẹ́ mọ́ ṣé ti pa ni. Ṣé o ti níṣẹ́ mi tó fẹ́ máa ṣe? Mo ní mi ò bá yín jẹ mọ́ arákùnrin kì í ṣiṣẹ́ kan mò ń ṣe kí n tó mọ̀ yín. Ṣé kò sí ṣe orí ibú tó ń ṣe náà dájọ́ tó kan ní ọ̀rọ̀ ẹgbà yẹn? Iṣẹ́ àgbẹ̀ tèmi ń ṣe ní iṣẹ́ olórí ibú olè tí wọ́n ń jà níṣẹ́ gidi àbí mọ́ ọ ṣe lọ ṣe mọ́ ọ sì ṣèbí nílùú ìlànà làjọ máa wà ṣe bójú wa ní òsè ká wo nǹkan tí ó gbẹ̀yìn olè ìlú ìlà wà tí wọ́n fi mú ẹ̀yìn ìwà àti gbogbo ẹ̀yìn olè wọ́n mú ẹ̀yìn báyìí wọ́n fi tàbá báyìí níwọ̀. Níwájú èmi Àdìsá. Èmi lọ́ọ́ ṣe. Níwájú èmi Àdìsá. Èmi lọ́ọ́ ṣe. Ọ̀ọ́lẹ́kùn láyà jẹmọ́ yìí ń bá yín ṣe mọ́ èmi lọ́ọ́ ṣe. Kí lọ́ọ́ ṣe? Ọ̀ọ́lẹ́kùn láyà jẹjọ́ ìṣẹ́mọ́ yìí ń jalè mọ́ tí wọ́n lẹ́yìn ọ̀rùn mi ìṣọ̀rẹ́ máa bá tẹni jẹ́. Jayé abẹ́ ìwà àgbà mi àbí kí n dóògùn wo ní ara ọ̀rẹ́ mi ni tó wá dá kí n máa dóògùn ra ọ̀rẹ́ mi. Èdè òbúrò lèmi ọmọ ẹkùn ààyè èmi ọmọ ajíjáde gbogbo sọ ló kan àjànàkú tèmi ń lọ láàlọ́ ọmọ àgbẹ̀ fi wo èsì rẹ̀ bábẹ́ tó gbójú bóyàgò ní dẹ́rù ẹ̀wò yóò ti sáré àsápajúdé ọ̀rọ̀ mẹ́tọ́ fẹ́. Ìyá ló máa sọ bẹ́ẹ̀ mọ́ kí ni ṣe ọ́ dákun kékeré gúnugún ní ẹnu rẹ̀ ò kẹ́bọ wá kí ni ṣe ta yóò fagbára wù ẹ́ ta yóò gbágbára yé sí ẹ ní ọwọ́ tó rẹ̀ pọ̀ ní agbára wọ́n mo ti sọ fún ẹ mo ní kó o jáwọ́ nínú ọ̀rọ̀ mi mo ní tó o bá jáwọ́ bó o jáwọ́ ní ayé wà á jáwọ́ ní ọ̀run wọ́n ojú ẹsí rẹ ṣe tó tó fẹ́ rọ̀ ọ sọ pé kí ni wọ́n ní pé egun wọlé ọba kò pa lórí ó wọlé ọba tó pa lórí tó ló fi àfojúdi sọ́ba wọ́n mo ti sọ fún ẹ̀yẹ́ lóde mo ní kó o jáwọ́ wọ́n sì jáwọ́ àránù mi n ó dà fún ọ. ó bí ọ̀dà bẹ́ẹ̀ ni mo sọ fún ọ ìyá rẹ tó bí ọ gan kò lè bá mi sọ tó ń sọ kò lè dán o. Ìyálóde dákẹ́ mbẹ́. Àgbòrí rẹ̀ ń ṣàtìrà ó ní bèrè ń ṣàyájọ́ ó láwọn fẹ́ gun kìnìún wálé sí kì í ṣerú àwa. Ṣé bí torí pé o sì wà láyé ni tó ṣe lọ́ọ́ tùjú wa fún ìyá wa nígbà tí bá mú ẹ̀mí ẹ lọ ara ẹ̀ lábalẹ̀ wọ́kẹ̀ kó o wọlé lẹ́dí ẹ̀mí ìlóra yé mọ́. irọ́ lọ pa wọn ò bí ọ̀dà ẹ̀dùn ọ̀nà ta ló kọ́ yín ní pákápáká táwọn ń yọrí ta ló kọ́ yín ní tìmọ̀tìmọ̀ tá lámọ̀mọ̀mọ̀ ta ló kọ́ yín ní páyà tí ń dẹ́rù bọmọjó ẹ wo tí n bá da yín sí mo fi ọ̀wọ̀ ya yín wọ̀ nígbà tẹ́ ẹ bá tún bá mi dáradára yín wọ̀. jákèjì ìyálóde ilẹ̀ bú ọ lónìí. èmi bí ọ ká dá fún ọ ká dá fún ọ ká dá fún ọ mo sọ fún ẹ wọ́n ní kékeré mi gúnugún ní ẹnu rẹ ò kẹ́bọ. èmi ti báyé jẹ wọ́n ti báyé mu wọ́n ti dánwò ayé wọ́n ti mọ orúkọ táyé ń jẹ. káyọ mo sọ fún ẹ kékeré ṣèbẹ́ ni ẹ ò tí ì mọbi tó ń deyín déyàn bó o bá tún ayé wá ò tún yàn káyọ bẹ́ẹ̀ bá tún kú rẹ̀ lọ́nà ọ̀run tẹ́ ẹ tún kù a ó sì máa pa yín níbi tá a bá pa yín dé. ẹ̀gbọ́n mi Àdìsá Ògúnyè Ògúnyè olórí ibú aṣòṣì bá mọ̀ aṣòṣì bá mọ̀. Ikú dẹ́rẹ́ ó màmá ṣe o ikú mú bàbá wa kábíyèsí ọba Adégúnjú lọ ọ̀run dẹ̀dẹ̀ mọ́ ìkánjú kò sẹ́ni oko bàbá rẹ̀ ò ní di ìgboro kábíyèsí èjìrẹ́ ara àsokùn ẹ̀dúnjọ bí ọba ọmọ ó ní gbére ó dárìnà kò ó ní bẹ́ẹ̀ ní bájọ́ ni
ó dìbò ìyẹn bá jọyàn èmi ò lè pé ọmọ jọkùn kí n pé ọmọ jẹ kò ló ìtọ́ bá jẹ Adégúnjú o ìtọ́ bá jẹ lájúlé ọ̀run ni ọmọ àbáwọ̀ jẹ ó ṣe. ọ̀kàrè ẹ kú ọrùn èèyàn. a kú ìdárò ara wa. wà bẹ́ẹ̀ ọdún sì jìnnà síra. ọdún jìnnà síra. ẹ mọ̀ pé àwọn ṣe àwọn nǹkan kan tí ò dáa. bí kíni. yóò kú ọ̀run wà níbi tó wà. ẹ pé ọmọ ìjọkùn kọ́ mọ́jẹ kò ló ẹ fẹ́ fi bí pa ni. olóhùn iyọ̀ náà ti là olóhùn ò ní kọ́ mọ́jẹ̀kùn kó mọ́jẹ̀ kò lọ gbogbo nǹkan tí wọ́n bá ń jẹ lájùlé ọ̀run ni ọkọ ọmọ bá wọn jẹ àdúpẹ́ kò sẹ́ni tí yóò lu ẹ̀yin ọmọ àṣìpá mẹ́bí àrùn tí ń ṣogójì ní sọ̀ọ́dún mo ti ń ṣàbọ̀yadé gbogbo ọlọ́ya ní í ṣe. kódà gbogbo wa ló kàn bí àgbò. kò sẹ́ni jẹ́ kan kì í ṣàfihàn nìkan lọ fọ́sẹ̀ o. gbogbo wa ló bá bí ìbọn fọ́sẹ̀. ọ̀tún Báṣọ̀run kábíyèsí aláyé ọmọ burú ìkan làábí èṣù burúkú tí ń gbénú ọmọ ènìyàn dún yànmùyànmù Dansaki ìbàrẹ̀ o ẹkùn agúnmọ̀gàrà. tó èyí ń ti lọ́rùn tó kù tí a bẹ àwọn onílẹ̀ lé lórí ni kí Olódùmarè ó wá yàn fún wa yíyàn tí ó sì yàn fún wa yìí kó dákun káwọn onílẹ̀ kí wọ́n má fi wá lẹ̀ kí wọ́n yàn fún wa oyè àti pa oyè ó ti yé mi. ẹ̀ǹbá pé yóò yá àwọn ọmọ yìí kéékèèké yìí gan nígbà tó ti sọ̀rọ̀. ọ̀tún kò tiẹ̀ mọ nǹkan tẹ̀yàn rò akínníwá o gbogbo ẹ̀ náà ló ti yé mi ẹ̀kọ́ ti wá fojú mímu hàn àṣebọ́mọ oyè méjì náà ní bẹ́lẹ̀ lẹ́yìn tìdílé tiwọn kárẹ̀ ké sí wọn kàn fọmọ oyè sílẹ̀ láàrin wọn. kódà tó bá ṣe é ṣe gan mi ò bá tiẹ̀ sọ pé ifá tàǹdàn wọn dàbí ẹ̀mí jẹ. kí ló wà lè tó bá wọn. kí ló lè ń tọ́sẹ̀lẹ̀ sí mi ọ̀gá. bẹ́ẹ̀ni. tẹ bá wà ní náà bá ṣe pọ́nlọ́ ń bẹ lẹ́yìn wa àti pàwọn náà tún taagun ìpè lábẹ́ bíi ti ilé òkórí àádùn tán ni. àlọ́lọ́pọ̀lọ́ mi dúdú nígbà wọn bí mi pé sọ́pọ̀lọ́ rẹ ò dúdú ni mo ní kí lẹ wí àníṣọ́pọ̀lọ́ rẹ ò dúdú mo fẹ́ wọlé. mélòó gan lójú ẹyin ìlú kò sí rí níbi tó yé mi dé mélòó lójú ìlú kò sí rí tó ìfẹsẹ̀ fẹ́. tó fẹsẹ̀ fẹ́. káti ẹ̀ sọ pé ìyálóde tún fi kú ṣèfàjẹ́. sojú mi ńlá kan ńlá. àròkàn ọ̀tún wọ́n mọ̀ tún ẹ̀yìn wọn mọ́. k'Olódùmarè ó yàn fún wa o. òṣèké ó yàn fún wa. tó àdúgbò lọ́dọ̀ ọmọ yìí dá wa lára yá. bèbí àdógún ọdún bàbá àjọ àdọ́sàn oṣù. yóò dá wa lára yá ọjà rẹ. ẹ wá sì kọjú sí mi ojú lọ̀rọ̀ wà. kò sóhun tí a fẹ́ jọ sọ mọ́ torí àdéhùn wa kọ́ leléyìí nígbà tí gbogbo àpapọ̀ ẹlẹ́yẹ dágbára jọ fún ọ gbogbo àpapọ̀ ẹlẹ́yẹ gbẹ́ eléyín tán ẹyẹ fún un tán làwọn ọmọ rẹ fi géjẹ wọn ò géjẹ lásán wọ́n tún wọn lọ sọ́run láti òní lọ gbogbo àpapọ̀ ẹlẹ́yẹ padà lẹ́yìn ọ. kò burú alátiṣe mi yóò mà ti ṣe ara rẹ̀. ọ̀ya mà ti ṣe ara rẹ̀ náà ni tóró ti kú wọ nìkan. ìyá mi. ọkọ mi àtìgbà tí a ti ń bọ̀ náà mo ti ṣàkíyèsí pé ọ̀rọ̀ kan ń bẹ lódò òkun rẹ tó fẹ́ bá ń sọ kí ẹ ń gbọ́. ìyá mi ọ̀rọ̀ àwọn ẹ̀gbọ́n mi ni mo fẹ́ bá yín sọ. àwọn ẹ̀gbọ́n rẹ wẹ̀wẹ̀. ṣé èsì pé wọ́n tún ti fi ọwọ́ agbára yàn ọ́ jẹ. ìyá mi ẹ ṣe mọnú yín nìkan ẹ ṣe má finú tún àwọn ẹ̀gbọ́n mi ẹ mọ
mọrú agbára tẹ máa gbélé wọn lọ́wọ́. Ǹjẹ́ yìí ti gbàgbé ni wípé ọmọ inú ọká ní ṣekú pọká, ọmọ inú sèbé ní sì ń ṣekú pa sèbé nítorí wọ́n fi àṣírí hàn àwọn ọmọ wọn. Ìyá mi, tí ẹ bá gbé adúrú agbára ilé àwọn ẹ̀gbọ́n mi lọ́wọ́, tápá yín ò bá ká wọn mọ́ ńkọ́. Ọkọ mi Àdùnní. Lákọ̀ọ́kọ́, Elédùwà ò fún mi lọ́mọ tápá mi ò ká o. Ìwọ náà sì mọ̀. Ó mọ̀ pé àwọn ẹ̀gbọ́n rẹ̀ wọ́n fẹ́ràn mi dénúdénú. Ń dáná, já ti bí ìwò. Bí mo bá dàgbàdàgbà, tí mo dògbó, tí mo bá kọjá lọ tán, ta ni ó padà wá jogún agbára tí mo ní? Pé báwọn náà ni. Kí ló wá burú nínú wípé kí n kúkú gbé agbára ọ̀hún lé wọn lọ́wọ́ nígbà mo ṣì wà láàyè? Ó dáa, kò burú. Àmọ́ o, ẹ tẹ̀ jẹ́jẹ́ o, kí n má bàa tì ká àbámọ̀ bẹ̀rù tó bá yá. Àdùnní sì kìlọ̀ fún mi tó o. Ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ nù. Ọ̀bẹ ti ṣe ohun tí ó ṣe. Elédùà, kí ni mo wá lè ṣe báyìí o? Ìyá mi, ohun tí ẹ lè ṣe wà lọ́wọ́ yín. Orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ. Lẹ́yìn tẹ́ bá rebi àgbáre, kí lẹ fẹ́ kó máa fi rántí Alakija? Báwo gan-an lẹ ṣe fẹ́ kẹ́yìn yín rí? Ìyá mi, ẹ pàrọ̀ àtẹ̀dọ̀fínú yín papọ̀, kẹ́ gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ gbé. Àdùnní, Àdùnní. Àdùnní, Àdùnní. Aya mi, kí ló dé? Èmi ló fẹ́ kú. Tí mo bóde láti wá bá ọ ṣeré, tí mo rò pé ṣe ló ń gba atẹ́gùn ní àyìn, kí ló dé? Baálé mi, ẹ kò ń béèrè pé mi ló fẹ́ kú ni. Sọ̀rọ̀ mi ò tẹ́kùn ni. Àbí èmi mo ṣe fẹ́lẹ́dùn àgàn. Bó bá jẹ́sẹ̀ ni, ó tẹ̀ yẹ kó dáríjì mí, kó sì bí àánú wò mí. Ìkúnlẹ̀ kìíní, ìkúnlẹ̀ ìkejì, títí tó fi délẹ̀ kẹrin. Kí ló dé ìtìjú ìpọ̀? Aya mi, aya mi, ó sì jẹ́ àgbà tí Elédùà. Elédùà tí ń sọmọ, ọmọ tó bá máa sèèyàn, tó bá máa báyàn kalẹ̀, àṣà ní bí kó fòtàn lẹ́kọ̀ọ́ kú. Bóyá ń ṣe ọ ló fi ń sọ̀rọ̀ báwọn. Kò sóbì tó máa bí mọ́lẹ̀.
tó jẹ́ pé wá fẹ́ kọ́mọ rẹ̀ kú dànù bó ṣe ń sí ọ̀nà sí irú ló fi ń bá wọn jẹ́ àgbàfọ́ ọlọ́run yóò ṣe tó dáa ìgbàgbọ́ tó fẹ́ kó nínú mo fẹ́ kó nojú rẹ nù wọ́n tí mo ní kí wá bá ṣe rí àyìn tó wá bójú jẹ́ báyìí tó bẹ̀rẹ̀ sí ní ké ó sì ní sùúrù ohun èmi náà kì í ọlọ́run yóò ṣojú wa. Aya mi. Baálé mi. Ó kúkú mọ̀ pé alálàsẹ̀ ni mí tí kì í lálàá dànù. Mo lálàá kan parí. Àlá. Ẹ ṣé àwọn. Mo lálàá pé bó bá dọjọ́ ọ̀la ó di alákíkanjú èèyàn ó sì lágbára lọ́wọ́. Ó wá mọ ohun tó ń kan mí lóminú àlá yìí ní pé bọ́ọ̀sì wá lágbára yìí tó ní fi nà àwọn èèyàn lára tó sì ní fi nì mí fún ara mi tí mi jẹ́ kọ́ rẹ lára. Baálé mi ṣe rí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí kò fẹ́ yé mi ẹni bó bá di lọ́la ń di alákíkanjú ènìyàn. Bẹ́ẹ̀ni. Báwo wá ni mo ti wá fẹ́ di alákíkanjú ènìyàn tí ìwà máa fi ipò yẹn tí ìwà máa fi ní àwọn ènìyàn lára àtẹ̀yìn tẹ́ ẹ jẹ́ baálé mi kó lè ṣeé ṣe èmi tẹ́ ẹ sì ń wò yìí ìwà láti ìdílé alágbára débi pé ìwà sọ pé ìdìpò kan lọ́la ìmọ̀ ṣe kọ́ńtàkọ́ńtà kan kí àbí. Kò lè yọ ṣùgbọ́n ohun tí mo fẹ́ jẹ́ kó mọ̀ ni wípé ọ̀rọ̀ tí mo sọ yìí fi sọ́wọ́ sí rẹ̀ nítorí tó bá dọ̀la ọ̀hún tágbára ọ̀hún dé kó má sí lò kó sì má fi nà àwọn èèyàn lára kó sì má fi ní mi lára sọgbọ́. Mo ti gbọ́ baálé mi bóyá ẹ wá lọ jẹun. Ebi ò tí ì pa mí. Bí ti bó baálé mi wá lọ jẹun ebi ò ṣe nípa yín. Ebi ò tí ì pa mí tó bá ti pa ń kè sí ọ. Ebi ò ṣe nípa yín bó ẹ wá lọ jẹun baálé mi. Elédùà mo kábàámọ̀ Àdìsá Àlàní ìsìjẹ́ jẹ̀bi ẹ̀jẹ̀ jẹ̀bi. Bámọ̀ ṣe mo ṣe tó dàpọ̀. Alakija, kí ló ṣe yìí fún? Kí ló ṣe yìí fún? Mo ṣe Elédùà, mo dúpẹ́ mo mọ̀ ọ́ lóore pé o fún mi láǹfààní láti padà wáyé lẹ́ẹ̀kan sí láti lè tún wà mí ṣe kí n sì kọ orúkọ rere mi sínú ìwé ìtàn. Àmọ́ Elédùà, kí ló wá dé tó jẹ́ wípé àwọn ọmọ tí mo fara mi bí ni wọ́n fẹ́ fi ẹ̀yìn ọwọ́ da iṣẹ́ rere tí mo padà wá ṣe nù. Lóòótọ́ ni mo gbàgbára fún wọn àmọ́ wọ́n ṣì í lò wọ́n fi bà mí lórúkọ jẹ́. Elédùà, ẹ̀yìn àgbàre ó sàn dojú àgbàre lọ. Àsìkò náà tó
Elédùà Alakija yọ̀ǹda ẹ̀mí o. Alakija yọ̀ǹda ẹ̀mí o. Ìyá mi ara fún mi ibi tá a wà ní kíni kò dé ẹ̀dọ́wọ̀ ìyá mi kíni kò dé ẹ̀dọ́wọ̀ yìí kíni kò dé ẹ̀dọ́wọ̀ yìí. Àdìsá Àlàní ìyá mi ẹ bá má ti ṣe yìí. Ó di dandan kí n ṣe ẹ̀yin méjèèjì ẹ ti báyé jẹ́ ẹ ti bọ̀rún ṣe jẹ́. Àdìsá ìyá mi abiyamọ Àlàní ẹ jẹ́ mọ́ lọ. Ìyá mi dákun ẹ bá jí dé ìyá mi dákun ajá máa fojú jọ. Àṣẹ ò bọ́mọ yẹ mọ́ ọmọ yẹ ti rìn òògùn ọjà. Àdìsá Àlàní ilé ayé dọwọ́ yín o ẹ ronúpìwàdà kẹ́ ṣayé rẹ o. Èyí ò bọ́ gbogbo alágbára lọ́gbọ́n alágbára ayé o ẹbí tálákìjà ṣàríkọ́gbọ́n o. Ọmọ mi kó má ṣekú pa mí. Ikú ọmọ nígbà ìtàlẹ̀. Ọmọ mi kó má ṣe ṣekú pa mí. Ìbátakóró wọnú àdó kì í fẹ́ mọ́mọ́ ẹ̀wọ́ ni wọ́n wí. Ṣùgbọ́n mo pé kò dáa kéré ó fọ́n kámọ́ ẹ̀ má lè fọ́n. Ìwà lóde. Kí ló lè máa pa àwọn ọmọ Alákìjà lẹ́kún? Omijé tó jáde lójú àwo tọgbẹ̀rì ló yẹ kó jẹ́. Àmọ́ o ní ìtọ́jú mi rí màá wí fún gbogbo ayé gbọ́.
ẹ̀gbọ́n mi ṣé pé gbogbo ohun ti tán náà. ó ṣe wá ń sọ̀rọ̀ báyìí ó sì ṣe bí ọkùnrin ṣé wọ́n ti gbàgbé pé ibi tó bá sọ pé ó tán sí ibẹ̀ náà ni wọ́n tún máa ń sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. ṣé lóòótọ́? wò ó a máa wá ibòmíì tá a máa tẹ̀dó sí ni a jẹ́ pé ìrìn àjò wa ti tán níbí ìbàdí yìí. ìyá mi Alakija, ọ̀run rere o. Alakija, obìnrin ogun àgbẹ̀ àmọ̀rọ́jọ́ gbogbo ohun tó bá ń jẹ lọ́rùn ni kó máa bá wọn jẹ o bó o bá dọ̀rùn dákun báwọn ṣọ̀run rẹ àtún máa pàdé bó bá ń pàdé lọ́rùn. àbúrò mi wo bí ojú mi ní ọwọ́ ó ti ṣọmọkùnrin wọ́n kọ́ yẹn. ìrìn àjò wa tẹ̀síwájú. Gúdúgúdú l'Alakija, ó fìgbà kankan túra lẹ̀, ó jáde lé kò tán lé, obìnrin bí ọkùnrin Alakija, àtàrí àjànàkú, àtàrí àjànàkú, àtàrí àjànàkú, kì í ṣẹrù ọmọdé. Ọmọdé ẹ má fojú jà Alakija kẹbọra mọ bọbọ yín láṣọ torí gbàgbé tí là ń gbé kí eléra o ẹ mú wa kì í ṣẹran bí òrẹ Alakija. ẹ̀yin ọmọ mi mo rò bẹ́ẹ̀ ń tẹ̀lé mi náà ẹ rí pé nígbà tí mo sọ̀tàn yín fún yín lọ́jọ́ náà lọ́hùn mi ò ṣàlàyé fún yín bóyá Alakija kú ni o àbí kò kú. bẹ́ẹ̀ni. torí ọmọdé ò ṣe fi gbò nǹkan ò ṣe fi gbò ìdí nǹkan ẹ ṣe fi hàn torí kẹ máa máa ṣíwà wò kẹ wá rí Baṣọ̀run Adégúnjú tó jẹ́ Kẹ́hìndé Táíwò gbà ní bẹ́ẹ̀ bóun tí wọ́n ń dàgbú tó ń wà bí Elédùmarè Alakija táwọn rò pé wọ́n wá ṣàbúrú ni wọ́n padà ṣe rere yìí o àwọn bí rere yorùbá ti wá gbé tó àwọn ọmọ rẹ̀ jẹ́ kí iṣẹ́ rẹ̀ yọ wọ́n fi gbẹ̀mí rẹ̀ légbodò ló fi jẹ́ pé tí ẹ̀ bá lágbára kan yẹ kí fìdí rẹ̀ wọ́n mọ́ rẹ̀ torí pé àwọn ọmọ ọ̀sìn yìí tó bá ti rí nǹkan kékeré báyìí agbára wọn wọ́n mọ̀ sí ló káàkiri ni ìdí ni tó jọ̀ fi jẹ́ kí iṣẹ́ Alakija ó yọ. àmọ́ bàbá kí wàá ní ìgbẹ̀yìn àwọn ọmọ Alakija o. àwọn ọmọ Alakija. bẹ́ẹ̀ ni bàbá. yorùbá bọ̀ wọ́n ní èèyàn kì í tajẹ ìpẹ́ kó gbowó òkúta. bí ìbá ti ṣàbúrú abúlógbẹ̀yìn rẹ̀ torí pé yorùbá bọ̀ wọ́n ní ìgbà tá a bá fi yín kà náà la fi sán síbẹ̀ rí abúlé tó ń ṣe láàrin ìlú ẹ́mbàsì ti ṣàbúrò kan àbúrò ní yóò gbẹ̀yìn òun náà. àmọ́ bàbá níbo wá ni àwọn ọmọ Alakija òun náà wà lọ lẹ́yìn ikú ìyá wọn. ìgbín kì í yọtọ́ nù kára wọn tó bá di jọ́ mi mo máa ṣàlàyé fún yín síwájú ẹ jẹ́ wá nǹkan jẹ. ẹni fèrè àgìlì tí ṣoògùn àìkú kó mọ̀ rántí pé bágìlì tí ó bá kú kò lè réwé rẹ̀ fi ṣoògùn àìkú. mọ́mí o wá pẹ́ láyé mọ́mí o wá jẹ wọn mọ́ ẹni bá pé kò ní rí bẹ́ẹ̀ afọlójú akólápá kò sẹ́nu tírélà àwọn kùtù ẹ̀.
Wọ́n ti sack mi lè ṣe. Mo dá ẹ̀dùn kí ló ṣe. Wọ́n tí mo gbọ́kànlé náà ní ilé ìtúsẹ̀ lélẹ́yìn. Ṣàmọ̀ pé mo wà single na ọ̀rẹ́ mi. You like him? Of course. Aago mi, oúnjẹ ló máa dé adìyẹ ẹgbẹ́. Ṣorí kéèyàn gbìyànjú nǹkan, ó máa ń dáa. My basket is big enough to take all my eggs. Ṣọ́ bí wọ́n ní ẹ̀mọ́ mi ni, ṣọ́ ni kò wá pa mí láyé ni. Tó ń bọ̀ látọ̀run, ó wá pé bọ̀bọ̀ yìí ó gbọ́dọ̀ kù sí mi lọ́wọ́. Ẹbí wo kó pọ̀ tó yìí? Orin títí ọ̀rá àwọn táyà tó dàbí àdá aláàmù gbangba báyìí. Kọ́ ọ lọ rà, kọ́ ọ ra bọ́sì kọ̀ wá sọ, kọ́ ọ wá gbé lórúkọ lọ tàbí. Ṣé tọ́ bá wúlò ìtọ́ ọ̀wọ̀ yìí lọ, ṣé wọn ò ní tàbí rẹ̀? Ilẹ̀ yín tẹ̀ra lọ́wọ́ wá ń gbà yẹn. Ẹ àti rí báyà fún. Ṣé kí ló ta? Láìpẹ́ kí ẹnìkan gbọ́dọ̀ pawọ́ ẹ̀ síbẹ̀. Love is no longer blind o. Ayé àtijọ́ nìyẹn o. Wọ́n dẹ̀ lọ ní lọ́kàn pé mo yẹ ẹ lówó yẹn o. Mo fún ẹ ní o. Are you for real? Yes. Ọmọ tí ò sí fẹ́. Lórí kọ́ mo lè gbà. Wọ́n tọ̀ ọ̀rọ̀ mi àpò tó fẹ́ fún mi lẹ́nu tó fi ń fẹ́ ná. Sábà kan ọgọ́ ni. Ọ̀hún ṣiṣẹ́ bó ti di ọgbọ̀njọ́. Àwa lọ kó fún báńkì onírun. Ṣọ́kùn báńkì onírun ní Rónkẹ́ ni. Ìlérí tá a bá ti mọ̀ pa fẹ́ ṣe, a gbọ́dọ̀ tètè mú ìlérí yẹn ṣe ni. Wàhálà ìjọ tó bá tún gbowó lọ́wọ́ Rafiu. Bàbá ẹ̀ láyé jẹ́. Ok, èmi jẹ́ arówó máa gbà àbí mo jẹ́ arówó máa nà. Ẹ ṣọ́ ara yín o, èmi á ṣọ́ yín púpọ̀. That's a very wrong information. It's very possible. I should have done it now. Get out! Ṣé mo sọ fún ẹ pé kò wá jalè? Torí àná mo yẹ ìfìbàdàn lẹ́nu wá sẹ́kọ̀ọ́. Tó bá ṣi fọmọ ká ọmọ rẹ̀ á béèrè náà. Jọ̀ọ́ ní gàmá Afeez gbọ̀ngbọ̀n. Fọ́ọ̀dọ̀ yìí lè lọ́ba gbà wọlé, tàbá ti wọlé tàbá ti yín gbàgbà àwọn tó wà lórí gan ọmọ pé nǹkan kan ti ṣe. Àwa ò lè. Báyọ̀lẹ̀ kò fi ṣẹ̀tàn. Àtìgbà tí ṣẹlẹ̀ láti mi ò ti lè sọ̀rọ̀ mọ́. And I believe it's because of the shock. Your friend fine well. Well, you know the kill to say. Happy birthday once again. This is for you. One mission, I repeat, one mission. We can fetch idiocy out. You'll notice what I'm paying in these guys. I hope the room is cool, so Seiko. Very nice, sir. Hey, what is so more? The guy is claiming to be your son, sir. Hey, Mama, don't you watch a lazy with it? Sir, it's not true. Now, what's the cook by the time about it? Rubbish ni gbogbo nǹkan tẹ́ ń bá mi sọ yìí. Hòtẹ́ẹ̀lì tó wà níwájú bẹ́ẹ̀sì yìí, ibẹ̀ làwọn pípọ̀ ti rọ̀, wọ́n dẹ̀ lọ scot free. Oníkálukú ṣe ìjọba tiẹ̀ ní ọ̀nà. Grace, tó bá parọ́ wọn. Jẹ́ ká ṣe anything ẹ̀, jẹ́ ká login. Ní gbogbo kìíní àti eléyìí, ọ̀fẹ́ lọ́lọ́run fún mi náà. You no see am, you sef feel am. Abẹ́ mo kò. You know many sleepless nights wey I get before we cash out. You dey craze? Ṣé kúrò náà play yẹ yẹ kí ẹ ṣe wọn náà pápá? Lẹ́yìn tí tó ń dà, èmi làrá tó ń sọ sí òròjò, èmi lẹ́yìn jẹjẹ tó ń dẹ́rù balẹ̀, èmi gángan níjọba tí ìjọba ò lè mú. Alágbára máa mèrò, bàbá ọ̀lẹ́ni, torí mọ̀jà mọ̀sálà máa kí kánjú lógun. Bá fún ẹ lágbára ṣe jẹ́jẹ́, torí kò sáwáyé máa lọ, mo lálágbára máa mèrò. Bàbá ọ̀lẹ, bàbá ọ̀lẹ, bàbá ọ̀lẹ. Ohun tó ń tán lọ́dún eégún. Kò sóhun tá à ń jẹ lẹ́nu tí ó ní tán. Bó ti wù ká pẹ́ láyé tó, a ó rọrùn, a ó fàyè sílẹ̀. Kí la ó sọ nípa tirẹ̀?